فإن دعوة أهل السنة، دعوة أهل الحديث، دعوة السلفيين، دعوة أهل الأثر تقوم على التربية والتصفية. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. أنتم ولوم الله سبحانه وتعالى ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, ọlọ́run ọba tí ọpẹ́ yẹ. Ayẹyẹ ọlọ́run ọba náà, ẹgbẹ́ tí ọlọ́run ọba yìí tó ti yí ara ẹ̀. Bákan náà, a pèrè rẹ̀ ìgbọ́kànlẹ̀ tí ọlọ́run ọba lọ́wọ́ sí Sùhánù Hùwà Tààlà ní gbogbo àwọn ààyè tí ọlọ́run ọba ti láti pa aláṣẹ láti ìgbọ́kànlẹ̀ tó rẹ̀ kú ọlọ́run ọba. Àtìjẹ́rí pé alẹ́ ní sọ́mọ máa ń wá ní ìwọ̀n àdìrí ọ̀pẹ́lá, ẹ̀rú sí ọlọ́run bá ní òjíṣẹ́ ọlọ́run bá ní. Àtọ̀rọ̀ àdékè kí ọlọ́run bá àánú ọlọ́run bá fún aṣíwájú ẹ̀dá alẹ́ ní sọ́mọ máa ń wá ní ìwọ̀n ọ̀pẹ́lá yìí, àti àwọn aráyé alẹ́ ní sọ́mọ máa ń wá ní ìwọ̀n ọ̀pẹ́lá, àti àwọn ìpàmọ́ra ẹ̀. Àti gbogbo ẹni kọ̀ọ̀kan wa náà tí a ń tẹ̀lé ìlànà alẹ́ ní sọ́mọ máa ń wá ní ìwọ̀n ọ̀pẹ́lá. Wasallam ti ke lọ́gbẹ́ da kìyàmà. A ti gbogbo wa lékítì Islam tí a ti sáré kíra wa tẹ́lẹ̀ ní èdè Islam tí a Islam gbé wa ní tàbí kíra wa. Eléyìí ti wọ́n rí já sí wípé àlàáfíà ọlọ́run ọba, ìkẹ́ ọlọ́run ọba, àkúlé ajẹ́ṣẹ́ ti ọlọ́run ọba ti àgbà sí àgbáríkà kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí alábàárí tí wọ́n ní kí a dìbò gbéyẹ̀wò pẹ̀lú ojú ẹ̀sìn ní ìbámu sí àgbọ́yé àwọn sálábùkú mọ́, ní ìbámu sí àgbọ́yé àwọn ẹ̀rẹ̀ ìṣáájú. Eléyìí tí ọlọ́run bá ní kí láti lọ́rùn ẹ̀rẹ̀ ìkọ̀ọ̀kan wa kí a máa tẹ̀lé lànà wọn, ká máa tẹ̀lé àdìtọ́kàn wọn, ká máa tẹ̀lé gbogbo àwọn ọ̀nà tí wọ́n fi ṣe ọlọ́run ọba lọ́wọ́ sùhánù hùwà tààlà. Nǹkan náà ni àlọ́kìkù sálábì ní ẹ̀dínwó kan ọ̀tọ́ ìyá. Ibùdó sí ẹni tí ó bá fẹ́ lọ́rin lánàá àwọn ẹni ìtájú. Ibùdó sí àwọn ẹni ìtájú, ibùdó sí tó ṣe déédéé, ibùdó sí àwọn ẹni ìtájú, òṣìṣẹ́ àwọn tí wọ́n jẹ́ ní ìtájú ẹni rí àkọ́kọ́ nípa
ìkàkùnkùn ní àdìmọ̀kàràfíà democracy. Ṣàtìrí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ kan tó jẹ́ sí pé Al-Masjidil Falwa, ọ̀rọ̀ kan tó jẹ́ pé àbúrú ẹ̀, àbúrú kan tó jẹ́ pé ó pọ́ta lé ọ̀pọ̀ta òkú gan. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó tayọ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn tá a ṣe kó yìí nìkan, ó tayọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin yìí nìkan, ó tayọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí nìkan. Báyìí nǹkan yìí ó káàkiri gbogbo àgbáńlá yìí bẹ̀rẹ̀. Àwọn ìlú tí wọ́n mórí bọ́ níbi àdánwò yìí, wọ́n kéré yọjọ púpọ̀. Tí wọ́n mórí bọ́ níbi àdánwò àdìmọ̀kàràfíà democracy, àwọn àti tí wọ́n mórí bọ́ bẹ̀ wọ́n kéré yẹn. Ṣẹ́wá láwọn ìlú tí wọ́n mórí bọ́ tí wọ́n kéré yìí náà, oríṣiríṣi àwọn àmì wo, òun náà ni ó ń dé bá wọn látọ̀dọ̀ àwọn ọ̀tá Islam, àwọn ọ̀tá ìta àtàwọn ọ̀tá inú ilé, lórí báwọn náà ò sí ní mórí bọ́ lórí bájáwo yóò ti ṣẹlẹ̀ sí wọn. Pàápàá jùlọ ìlú Ànábì sọ́lọ́láhùn àìlèyí wa àrí ìwọ̀sẹ́lẹ̀ orísun tàwṣí, orísun ọmọ, orísun Islam, ibi tí oore yìí tó ti pátá àti gbogbo àgbáńlá ayé, òun náà ni Al-Mamlakatu al-Arabiyyatu al-Saudiyya, Kingdom of Saudi Arabia. Ṣàwọ́sára Allah subhanahu wa ta'ala bi tàwṣí, adáláwọ̀ bá adé kíláṣọ́ ló ń fún wa dá gbogbo ìlú pẹ̀lú tàwṣí. Ìlú yìí rèé, Fúnlá, nínú àwọn àdánwò oríṣiríṣi látọ̀dọ̀ àwọn ọ̀tá Islam, làwọn ọ̀tá inú ilé àtàwọn ọ̀tá ìta. Àwọn wo làwọn ọ̀tá Islam tó jẹ́ àwọn ọ̀tá inú ilé? Àwọn jẹ́ pé wọ́n ń dá ète fún Islam. Àwọn tí ó hàn jù lásìkò yìí, òun náà ni àwọn Al-Ikhwanul Muslimun. Àwọn Al-Ikhwanul Muslimun, àwọn Muslim Brotherhood. Àwọn tó jẹ́ pé gbogbo aburú ayé tẹ̀yàn bá ń wá pátá ẹ̀bà nínú wọn. Ẹ̀bá ń wá aburú àwọn tó ń bọ̀ ni aburú àwọn ọmọ wa ń gbé ẹ̀bà nínú wọn. Aburú àwọn onísúfí ẹ̀bà nínú wọn. Aburú àwọn Khawarij ẹ̀bà nínú wọn. Aburú àwọn Asáyẹ̀wọ̀ ẹ̀bà nínú wọn. Gbogbo aburú tó bá wù kí ẹ máa wá pátá ẹ̀bà nínú àwọn Al-Ikhwanul Muslimun. Ọlọ́run bá adékẹ́lá kó làwọn kúrò bí aburú wọn. Ọlọ́run bá adékẹ́lá kó dáàbò kí ó bá wá yí wọn padà. Ọlọ́run bá adékẹ́lá kó fi ọ̀nà lọ wá. Náà ọ̀rọ̀ tí a fẹ́ sọ òun náà nìyẹn, ọ̀rọ̀ nípa Al-Mawqif al-Salafi min al-Dimokrasiya. Ibùdó tí ẹni tí ó jẹ́ Salafi tó ń lànà àwọn ẹni ìtájú, àwọn ẹni ìtájú. Tàbí ká tẹ̀sọ́ pé ìbò ìlànà àwọn eléré ìtájú nípa democracy òun la fẹ́ gbé yẹ̀wò. Ṣẹ̀rí gbogbo àwọn àlámà yìí ẹ̀sẹ̀ pátápátá, òun lọ yẹ kí á wá ìmọ̀ nípa kí ni Al-Mawqif al-Salafi nípa àwọn àlámà yìí ẹ̀. Pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ibo ni àwọn ẹni àná, ibo ni wọ́n dúró sí lórí àlámà yìí, mo fẹ́ mọ̀ kí ni a lè dúró sílẹ̀. Ìmọ̀ àmàlàkì ìṣùkà bá a ṣe ń báwọn olórí lò, a gbọ́dọ̀ mọ Al-Mawqif al-Salafi. Kí ni ibùdó sí ibo làwọn ẹni àná dúró sí, ibo ni wọ́n tò sí nípa báwo ṣe ń bá àwọn olórí lò, kódà fẹ́ báwọn olórí yìí jẹ́ pé bí wọ́n ṣe wá ibi tí wọ́n dúró sí yẹn gan làwọn náà gbọ́dọ̀ dúró sí. Nípa Isbatul Asma wa Sifat, ká fi àwọn ìròyìn Ọlọ́run ọba àtàwọn orúkọ Ọlọ́run ọba rinlẹ̀, a gbọ́dọ̀ mọ Al-Mawqif al-Salafi. Ibo ni àwọn ẹni àná dúró sí, ìbẹ̀lẹ̀ náà fẹ́ dúró sí. Tí wọ́n máa ń takò ìròyìn Ọlọ́run ọba ní àbọ̀mọ́tí rinlẹ̀, báwo ni wọ́n ṣe máa ń lò pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ mọ Al-Mawqif al-Salafi. Ibo làwọn ẹni àná dúró sí níbi ọ̀rọ̀ Nuzul Isa alayhi salatu wa salam. Títọ́kalẹ̀ Nabi Isa nígbẹ̀yìn ayé, kí ni àgbọ́yé àwọn ẹni ìsájú lórí ẹ̀? Ọ̀rọ̀ nípa awọ́dù, ọ̀rọ̀ nípa títọ́kùpa ẹni tó bá ń ṣe jìnnà, ibo làwọn ẹni ìsájú, ibo ni wọ́n dúró sí lórí ẹ̀? Ọ̀rọ̀ nípa Muhammadu al-Mukhallidin,
àwọn tó bá yà pàtílà náà á lè túnlẹ̀ jọ jamaa báwo la ṣe ń bá wọn lò a gbọdọ̀ ma alimahadi sálàbì alimokidu sálàbì ìlànà àwọn ẹni rí àná lórí àlámàyẹ nípa dídí àjọ fún ara rẹ báwo la ṣe máa ń bá dídí àlò a gbọdọ̀ ma alimokidu sálàbì kí ni ibùdó sí àwọn ibo làwọn ẹni rí àná dúró sí nídi gbogbo àlámàyẹ ṣe wa bá ti gbọdọ̀ ma máa rè nítorí ẹ tòjẹ́ pé ọ̀rọ̀ tí owó àpẹ̀kúlẹ̀ aláwùjọ lásìkò yìí òun náà ni ọ̀rọ̀ democracy kí lọ́ yẹ kí a gbọ́yé nípa rẹ̀ níbo ni àwọn ènìyàn ìtajú ìwọ ni wọ́n dúró sí mẹ́. alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tí a gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ democracy yìí nítorí pé àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí àkòrí ọ̀rọ̀ tó ń jẹ́ pé ó tóbi gan-an ju àsìkò tí a fẹ́ fi sọ̀rọ̀ nípa rẹ̀ lọ. wàláhi bíláhi làbí tẹ bá fún mi ní wákàtí mẹ́wàá lórí ọ̀rọ̀ yìí wàláhi kò tó rárá níbi tí àwọn olùmọ̀ àti ti gbìyànjú tí wọ́n ti yanjú àlámọ̀yí dé níbi ọ̀rọ̀ yìí. olóbi jẹ́ sí pé a ò bùkátà pé kẹ́nìkan kó máa sọ wá lò láwùjọ wa yìí. mo máa ń dúpẹ́ bọ́lá ọba lórí kíní kan wàláhì mo máa ń dúpẹ́ bọ́lá ọba inú mi ti máa ń dùn ní gbogbo ìgbà tí n bá tẹ́wẹ́ sí ìṣẹ́ ọlọ́ọba yìí pé ìṣíṣẹ́ tí mo méjì jù tó ìyẹn pé ìpinnu tí mo méjì tó dà jù nígbèsí ayé mi ni pé mo kéwu. wàláhì ìṣíṣẹ́ tí mo méjì jù nínú ìgbésí ayé mi sí regret lórí ẹ̀ rí láyé mi òun ni pé ọlọ́run bá ní kí n rin ojú ọ̀nà pé kéèyàn lọ lè kéwu wàyí ńlá àwọn kan ọba kéré burúkú bá wa láwùjọ wa yìí wàláhì wọn ọba kéré burúkú bá wa láwùjọ wa yìí wọn ò bá yẹ sọ wá sínú ìdààmú nínú ẹsẹ ó làwọn ọba bá yẹ wá játa ṣe yára wọn ọba máa lò wá fún aburú ṣùgbọ́n ìtọ́nà ọba àdéjọ́ náà fi ń láyàn níbi àwọn aburú yẹn náà kọ̀ọ̀kan kéèyàn ṣe ń kó sínú ẹ̀ kéèyàn fi ń rí jáde òun náà ni pé ọlọ́run bá ní kéèyàn jẹ́ ẹni tí rin ojú ọ̀nà ìwáyìmà kẹlò báyìí ẹni tí rin ojú ọ̀nà ìwámà. àwọn tẹ́ ń bẹ láwùjọ wa yìí tó jẹ́ bíi pé ọ̀ràn yẹn ni kéèyàn mà wọ́n kéèyàn bá mà wọ́n kéèyàn bá ti àyè mà wọ́n àbúrú ló jẹ́gun kéèyàn bá sì mà wọ́n tí ò tọ́ra fún wọn tó lọ́wọ́ máa mánéjì wọn àbúrú ni. ọ̀rọ̀ ayé jẹ́ kọ̀fídà kan tàbí kí n sọ pé béètù kan nínú kọ̀fídà ẹsẹ̀ ilé orin kan nínú orin eléyìí tí mo mú wá ní ìgbà tí à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ eléta máa ń ṣe ní apáta yakuba ní mọ́ṣáláṣí ájíà ní màṣálá ìyẹnmúyẹ mọ́ òkè kọ̀fídà kan ń bẹ tí mo mú wá mẹ́ ẹjẹ́ kí n mú wá ó ná sábà nǹkan tí mo fẹ́ sọ yìí náà pé àwọn kan bẹ láwùjọ àgbẹ̀gẹ́ tí ìwọ̀n bá mà wọ́n wàláyà burú ló jẹ́ fún yàn èyí ó sàgbákò ayé yóò tó ṣe tàbùkẹ́ yàrá bí yàrá bá ti mọ̀ wọ́n tí ò sọ́ra fún wọn bàbá náà burú ni kí ni kọ̀fídà náà àbá yẹn ní wà ní nǹkan tàtẹ́jì rí fásitì ìkámù tí bá dùn wà ní nǹkan tàtẹ́jì rí fálùmù tí bá dùn àẹ̀bọ̀mù ó ní wà ní nǹkan tàtẹ́jì rí tó o bá mọ àwọn tá à ń wù yìí tó o máa burú wọn. àwa ìkúndàlá tẹ́lẹ̀ rí fàtìrì ìkámù tí bá dùn. mo ṣe fi tẹ́ ìpínlẹ̀ kan yìí. wà ní ìkúndàlá tẹ́lẹ̀ rí fàtìrì ìkámù tí bá dùn. wà ní ìkúndàlá rí fàlùmù tí bá dùn àẹ̀bọ̀mù. tó o bá lóun mọ̀ wọ́n fàtìrì ìkámù tí bá dùn mo sì bà lọ jẹ́ fún wọn lọ́yẹ̀. wà ní nkún tàtẹ́jì rí fàlùmù tí bá dùn àẹ̀bọ̀mù. tó o bá tó wá lóun mà ṣùgbọ́n ò sá fún àwọn nǹkan yẹn mo sì bà yẹn tó yẹ kó tilẹ̀ tó tún burú sí jùlọ yìí. olóbi jẹ́ pé ọ̀ràn yẹn ní kéèyàn máa wọn kẹ́kẹ́ níbi tí ọ̀rọ̀ tún náà ibi tó ń lọ láwùjọ wa yìí àti ibi tó dé. ànábi sọlọ láwùjọ sẹlẹ ìgbà tó ń ròyìn àwọn dùhátù gbọdà àwọn tí wọ́n jẹ́ olùsọ̀fíàánù ànábi ní táìrì gómìnà ìhùn ọ̀tún tiẹ̀ wàá máa rí lára wọn wàá máa mọ àwọn nǹkan tí yóò máa bá tún nàmú ó máa rí lára wọn wàá tún tiẹ̀ ó sì máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa takò tí yóò bá tún nàmú lára wọn. tòyẹ́ gbọ́dọ̀ mọ́lú àwọn yẹn.
pẹ̀lú àwọn kan bẹ láwùjọ lónìí tó jẹ́ bíi pé wọ́n fẹ́ dáké wú náà yẹn ní ọwọ́ tó ó léwu jẹ́ ọlọ́ọ̀lọ́ọ̀ ó léwu gidi jẹ́ tó kọ́lọ̀ bá lè jẹ́ lákúdà kó dáhùn bó wa kọ́lọ̀ bá kú sọ wa. Àwọn wọ̀nyí yìí wọ́n lè lẹnu dúdú wọ́n ní àwọn ìfẹ́nu tí wọ́n máa mú wa. Àwọn náà ó sì máa pàṣẹ mọ́ra wípé ìlànà tàwọn táwọn pèpè sí ẹ̀rẹ́ ìlànà àlùsù lọ́jọ́ ìjẹ́mọ́ eléyìí tún mú mi ránṣẹ́ pọ̀ fídà kan tí a fáyín sọ wípé wà kú lóyún yájà yín wá sí láwọn ìdílé ìlà wà lẹ́yìn ìlàlá tòkè rólàwú ìlàjà ìlànbájà bẹ́ẹ̀ tuntun mú mi ní ìlú mi tàbá ìyànà máa ń bàjá mi máa ń tàbáka. Wàhámà máa ń bàjá fáyàdú wúbu ìdán. Wàhámà wàyẹ́ǹsì kò ní ìhàwà máa ń kọ́lé tàbáka. Àbáyé sọ wípé wàkúlú ń yẹ́jẹ̀ ìwọ́ sílẹ̀mù ilẹ̀ ìlà. Gbogbo èèyàn náà ni ó máa fà tí ó máa ń ti àti tí ara ẹ̀ síbi ìlànà tó dá. Ló máa sọ pé òun náà wà nínú wọn, òun náà wà nínú wọn. Wàkúlú ń yẹ́jẹ̀ ìwọ́ sílẹ̀mù ilẹ̀ ìlà. Wà lẹ́yìn ìlà ṣùgbọ́n lé ìlàrè ìlànà tí ń fara ẹ̀ sí tí ìlànà yẹn ò ń jẹ́kẹ́ ni kò sí lára rárá kò sí ìlànà yẹn ò fi rinlẹ̀ kò báyìí kó wà lára wọn. Ìlànbájà bẹ́ dùnmú rúmi náà yíwù ni. Nígbà tí òdodo bá bẹ̀rẹ̀ sí máa hàn ìtumọ̀ kọ̀ sí ìlànà nìyẹn o ìtumọ̀ rẹ̀ tó lórí ìgbàlérò gẹ́gẹ́ nìyẹn. Ìlànbájà bẹ́ dùnmú rúmi náà yíwù ni. Nígbà tí òdodo bá bẹ̀rẹ̀ sí máa hàn tàbá ìyálẹ̀ máa ń bàjá ni máa ń tàbáka. Àwọn ẹni tí ń sòrò yàtọ̀ kéde parọ́. Tàbá yíyá náà máa ń bàjá ni máa ń tàbáka. Àwọn ẹni tí ń sòrò yàtọ̀ kéde parọ́. Wàhámà máa ń bàjá fáyàdú gbogbo ìdán. Kẹ̀rẹ́ ẹni tí ń sòrò ló ń tiẹ̀. Yóò máa rí àwọn ọ̀rọ̀ tó ní ẹsẹ̀ tó fẹsẹ̀ ilẹ̀ yóò máa rí mú wá. Wàhámà tí kò ní ìlà wà á máa ń kọ́ ní tàbáka. Ìgbẹ́ ẹni tó fẹ́ parọ́ fáwọn èèyàn yẹn ti kò fi hàwà máa ń pàdé tàbáàjà. Ẹ wọ yẹn ti kò fi hàwà máa ń pàdé tàbáàjà. Ẹni tó fẹ́ parọ́ fáwọn èèyàn ìfẹ́ni yóò fi mọ fáwọn èèyàn sọ̀rọ̀. Nǹkan tó lórí yẹn gbà lérò nìyẹn. Ṣùgbọ́n lórí yẹn wá sí ọ̀rọ̀ ẹkún òbí wá ṣàpèjúwe. Pé ìsáńbà jẹ̀sà tó mú rèmi ìlú ni nígbà tí omi bá bẹ̀rẹ̀ kí máa jáde lójú. Ìgbà yẹn ni ó hàn sí wa tàlẹ́yìn tó ń sunkún gan àtẹ̀yìn tí ń ṣe bí ẹni tí ń sunkún. Ìbáàbí mẹ́rin tí ń sunkún àtẹ̀yìn tí ń ṣe bí ẹni tí ń sunkún òun nígbà tó fi bá ń jáde lójú. Ẹ wà á máa máa ń bàjá fà á máa máa ń bàjá àfàyẹ fún gbùgbù jìdá. Ṣé ara ẹni tó ń sunkún tiẹ̀? A rí àmì ẹkún tí ó máa jáde lára rẹ̀ tí ó fi kílíà wípé eléyìí báyìí rè ìsọ̀kọ́ ni. Ẹ wà á máa máa wàyà ń fipò bí ìhàwà máa ń pọ̀ tàbáàjà. Ṣùgbọ́n ẹni tí òun ṣe bí ẹtí ń sọkún díẹ̀ ìfẹ́nu yóò máa sọ. Sò ní báyọ̀ pọ̀ lọ́dẹ̀ ni pé ó ṣe é ṣe kẹnu àwọn èèyàn dùn. Kódà ó ṣe é ṣe rèé káwọn èèyàn máa àwọn àlùkọ̀wá ìdí òṣùn níyà. Àwọn ìpìlẹ̀ òfin òṣùn tó lè fi jàǹkan rú àwọn èèyàn lójú. Ṣùgbọ́ gbogbo tó bá wù kí wọ́n lè dàrú máwọn yẹn lójú pẹ̀lú ọ̀gọ́lọ́ọ̀ba nídèrè báńkì ọba ṣe gbà wá láyẹ̀dú ẹ̀. À ń yẹn ju gbogbo ti níyẹn pátá pẹ̀lú ọ̀gọ́lọ́ọ̀ba tọ́lọ́ba ní káṣíkò gbà wá níbi tí ọlọ́ọ̀ba ní káṣíkò gbà wá ní. Ṣùgbọ́n tí mo fẹ́ lẹ́yìn sí àwọn ọ̀rọ̀ àkọ́sọ nítorí pé kí n lè sọ àwọn èèyàn lára nípa àwọn dùhàdù kan àwọn olùpèpè kan ìyẹn pé dùhàdù àlá àbúwárí jahannam wọ́n wà létí ìdòdó iná ni. Wọ́n ti ń pèpè wọn mẹ́ta ajába fún mi ha ọ̀gá fún un fíhà gbogbo ẹgbẹ́ tó bá dá wọn lóhùn pèpè wọn wọ́n ju sínú rẹ̀. Náà àtàríbù ìdìmọ̀kìlọ́fíyà káwọ́ ọmọ kí ló ń pè ní dẹmọ́kírẹ́sì náà. Àdìmọ́kìlọ́fíyà kẹ́rí dẹmọ́kírẹ́sì yìí kẹ́rí mẹ́tun yùnà ní yẹtùn ọ́sìrì ni. Kẹ́rí mẹ́tun yùnà ní yẹtùn ọ́sìrì kẹ́rí gbóná yẹn èdè gíríkì ni kì í ṣèdè english. Èdè gíríkì ni ṣẹ́wáyí gbóná yìí rè é nǹkan méjì òun ni wọ́n kó papọ̀. Wọ́n ṣe ìrọ́fà alákọ̀ọ́kọ́ ti fi ẹlẹ́ẹ̀kejì wọ́n fi fẹ́ ti sọ́nà ẹlẹ́ẹ̀kejì gbóná méjì ni.
gbóhùn alákọ̀ọ́kọ́ ni Demos ni gbóhùn alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ni Kratos. Ìrànjú ibẹ̀ ni wọ́n ti wá sún méjèèjì papọ̀ tó di Democracy. Ètò ń pè ní Democracy yẹn. Kí wá ni Demos, kí ni Kratos nínú èdè Greek. So a lè mọ kí ni àwọn ará Greek gbà lérò pẹ̀lú Democracy. Ibẹ̀ yẹn gan òun ni Demination Democracy ó ti hàn sẹ́yìn kọ̀ọ̀kan wa. Ti Demination Democracy bá ti wá hàn, ayẹ̀jọ̀ wa mọ kí làwọn ìdájọ́ ẹ̀ nínú Islam. Alákọ̀ọ́kọ́, ìkẹta ń pè ní Demos, òun náà ni Àṣìṣáẹ̀bù, Tipu, àwọn ọmọ ìlú, àwọn èèyàn ni wọ́n pè ní Demos, àwọn èèyàn. Ìkẹta ń pè ní Kratos, òun náà ni Àsopọ̀. Àsopọ̀lú Awin Sopmo, òun náà ni ìdájọ́, òun náà ń pè ní Kratos. Ṣé wá rí sábà wá kó méjèèjì papọ̀? Tọ́ba sọ wípé Democracy yẹn ni wípé Sopmo ṣáàbí ni ṣáàbí. Government of the people, for the people and by the people. Tẹ́gbọ̀n wípé a ti ní Demos, òun mí ni àwọn èèyàn. Kratos mí ni ìdájọ́ yẹn pé Democracy ni pé ìdájọ́ èèyàn. Ìdájọ́ sọ wípé àwọn èèyàn ni ó máa ṣe lórí ara wọn. Ẹ̀rí pé tọ́ba ń define Democracy náà lọ́dọ̀ àwọn tí wọ́n bá ti government, àbí? Wọ́n sọ pé government of the people, by the people and for the people. Ìjọba àwọn èèyàn ní kété tọ́lọ́wọ́n ba. By the people, àwọn èèyàn ni ó ti máa ṣe òfin nílẹ̀. For the people, wọ́n dẹ̀ máa ṣe báwọn èèyàn ẹgbẹ́ wọn náà ni. Ìtumọ̀ Democracy yìí rí náà. Lẹ́yìn tá a ti mọ ìtumọ̀ Democracy, inú tá a tún gbé yẹ̀wò nítorí àsìkò wa tí màmá jẹ pépèpé tába tí ń sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó tó jẹ́ kókó lórí àwọn àlámọ̀rí kọ̀ọ̀kan amọ̀lẹ̀dẹ̀ lọ. Òun náà ni Àdẹmọkírásí yẹtu Bẹ́ẹ̀lẹ̀ Amtí Wàlíyàwó. Báwo ni Democracy ṣe rí lánàá àti lónìí? Kágbàgbé yẹ̀wò ní kẹ́pẹ́ ní Democracy lánàá àti kẹ́tọ́ pé ní Democracy lónìí. Náà ṣe ti rí ìdápè ní Democracy lánàá tò ní. Alákọ̀ọ́kọ́ àti mọ̀ wípé ìtumọ̀ Democracy náà ni Sopmo ṣáàbí ni ṣáàbí. Ìdájọ́ àwọn ọmọ ìlú, ìdájọ́ àwọn èèyàn lórí ara wọn kí wọ́n máa ṣèdájọ́ fúnra wọn. Ṣé wá rí nínú àwọn ìtọ́jú àwọn nǹkan ẹ̀sà tó jẹ́ irinṣẹ́ ẹ̀sà fún Democracy? Òun náà ni pé ó jẹ́ sí wípé òfin yìí àwọn èèyàn ni ó máa darí ẹ̀, àwọn èèyàn ló sì máa ṣe fún ara wọn. Eléyìí gẹ́gẹ́ ní kẹta nínú Democracy. Náà ṣe rí ní àtìgbà tó ti pẹ́ Angel Israel lọ́dọ̀ àwọn Greek nígbà tó ti pẹ́ Kára ti kọ́ba kọtú Àlùmọ̀kẹ́ wà náà mílẹ̀ kí Mọ̀rọ́ ìwà nínú Bàlá wà Àṣọ́fì Kọ́wó ìyà kọ́ba kọtú Hàtímọ́tú Àlùmọ̀ṣọ́rìyà. Àwọn tí máa ń ṣèdájọ́ lé àwọn èèyàn lórí lọ́dọ̀ àwọn Greek tẹ́lẹ̀, àwọn náà pẹ̀lú àwọn Greek, àwọn Christian ni. Láti ibi tí Christianity ti fi wáyé nìyẹn, ló fi jẹ́ pé kò sí ìyapa lọ́dọ̀ àwọn àfáà wípé Democracy ìlànà àwọn Christian ni. Kódà tí a bá ti gbọ́n kankan míì, yàtọ̀ fún pé a ti mọ ìtumọ̀ Democracy pé Sopmo ṣáàbí ni ṣáàbí. Government of the people for the people ni. Ẹjọ́ ìrọ̀lá máa ń dè. Ó ti yẹ kó yé wa ìdájọ́ Democracy wa yẹn. Ó ti yẹ kó yé wa. Bákan náà, tá a bá tún wá mọ ibi tí Democracy ti wáyé pé láti ọ̀dọ̀ àwọn ará Greek, òní Democracy ti wá. Yóò jẹ kó yé wa kí ni ìdájọ́ rẹ̀ nínú Islam? Kò yé wa nídìí. Náà, lọ́dọ̀ àwọn ará Greek ní ìjọhùn, àwọn tí máa ń ṣèdájọ́ lórí àwọn èèyàn, òun náà ni àwọn aláṣẹ, àwọn ọlọ́lá, àwọn oníyì nínú ìlú, àwọn èèyàn ńláńlá nínú ìlú, àwọn ni máa ń ṣe ìdájọ́, àwọn ni máa ń ṣe àṣẹ, wọ́n máa ń pàṣẹ lórí àwọn èèyàn. Àwọn yìí dẹ̀ ló máa ń ṣe òfin láwọn èèyàn lórí tẹ́lẹ̀. Sọ àwọn ni sọ ìbátan ìrọ́jà ti nìyẹn lìyà. Àwọn ni wọ́n ní sovereignty. Àwọn ló jẹ́ sí pé èròǹgbà tiwọn àtìdájọ́ tiwọn ológa jù tẹ́nìkan kan ọ̀gbọ́dọ̀ tẹ̀ mọ́lẹ̀.
ní ọ̀dọ̀ àwọn greek nígbà yẹn. Ṣe rí àwọn ọmọ ìlú tó kù lásìkò yìí. Ṣe pé àwọn ọmọ ìlú pọ̀ ju àwọn táwọn wípé wọ́n ń tòbílé wọn lórí lọ. Eléyìí kíláà pé àwọn tí ń tòbílé wọn lórí, àwọn aláṣẹ, àwọn ọlọ́lá, àwọn abiyì nínú ìlú ni ó ń tòbílé àwọn yẹn lórí. Ẹ rí pé irú àwọn yẹn sì ni wọ́n kéré táwọn tó jẹ́ ọmọ ìlú gangan. Ṣùgbọ́n àwọn ọmọ ìlú lásìkò táwọn wí rèé, láàtẹ́lifù mílẹ̀ amúrí ṣe yà, àwọn ò ní kápá lórí àṣẹ kankan. Èyí tí àwọn táwọn yìí bá ti ṣe látẹ̀lé wọn lórí, tó bá ti ṣe lóbìnrin wọn lórí náà gbọ́dọ̀ máa tẹ̀lé. Wà á máa fi lásìkò hadith. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ìgbà tó di pé wọ́n gbé democracy dìde, ní àtọ́jẹ́ ti fi democracy eléyìí tọ́jẹ́ ti tayé òde òní. Ṣé rí títí eléyìí tí mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn pé àwọn tí ń tòfinlé wọn lórí nílẹ̀ greek nígbà yẹn, democracy nìyẹn náà. Nítorí pé tẹ́lẹ̀ pé òfin yẹn náà rèé, òfin èèyàn náà ni lórí àwọn èèyàn. Nítorí pé àtẹ̀tẹ̀ àwọn èèyàn wo ní ìṣòfin yẹn, àwọn aláṣẹ, àwọn alágbára, àwọn ọlọ́lá ní ṣe lórí àwọn tí wọ́n jọ ọmọ ìlú. Ẹni pé yẹn náà rèé, ìdájọ́ èèyàn lórí àwọn èèyàn náà ni nígbà yẹn nìyẹn. Wà á máa fi láti hàdí, ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ìtọ́pẹ́ ní democracy lásìkò yìí, báyìí náà pọ́lákọ́ta kìbárì àgbìnìyà. Àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà nínú àwọn olówó lásìkò yìí, àwọn tí jẹ́ sí àwọn ni rùhútùl àmùwàlì. Àwọn tí wọ́n jẹ́ olórí olórí nínú dúkìá ayé, nínú ọ̀rọ̀ ayé, nínú owó. Àwọn náà ń pè ní àrọ̀tùmàlìyùn, àwọn náà ń pè ní àwọn capitalist. Lórí ẹ̀rọ wọn sọ pé àrọ̀tùmàlìyà capitalism náà ń pè bẹ́ẹ̀. Capitalism náà ń pè ní àrọ̀tùmàlìyà. Sọ àwọn wọ̀nyí àwọn olówó ni wọ́n, àwọn rich, àwọn wealthy. Ṣé ẹ báyìí sìn, àwọn ni wọ́n máa ń ṣe ìdájọ́ lórí àwọn èèyàn. Àwọn ni hiya pọ́lákọ́tù hakimatu almusharri almusharriya. Àwọn ni wọ́n máa ń ṣe ìdájọ́ lórí àwọn èèyàn, àwọn lẹ́jẹ̀ ní tòfin lórí àwọn èèyàn. Àwọn ni sahibatul iradatul ilya. Àwọn ni wọ́n ní sovereignty, total sovereignty lórí àwọn èèyàn. Àwọn yìí, nǹkan tó fà á tó fi rí bẹ́ẹ̀. Èèyàn máa wò yí pẹ́kẹ́ rí ọ̀rọ̀ democracy ní tó sọ fún yín ni pé government of the people, by the people and for the people. Ìtumọ̀ democracy gẹ́gẹ́ nìyẹn. Ṣùgbọ́n kì í àfihàn lódodo ní ti ń ṣẹlẹ̀ nínú democracy mọ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ sí pé ìtumọ̀ democracy yìí náà rèé, kúkúrú náà ni ṣíkì ni kò sí ìrèé sí mẹ́. Pẹ̀lú ìgbọ́ náà máa mú àwọn pàṣẹ àwọn àfa wa lórí tí mo sọ yìí. Kìlẹ̀ ní mo kàn dá sọ lásán. Màá mú àwọn ọ̀rọ̀ àwọn àfa ìgbáhùn tí béèrè àwọn àfa sọ bí wọ́n lè nípa irú àwọn ìdájọ́ báyìí tí wọ́n ṣàlàyé lórí ẹ̀. Màá mú wá pẹ̀lú ìgbọ́ náà. Nǹkan tó sọ fáwọn èèyàn ni pé government of the people for the people and by the people. Kò tó sọ fáwọn èèyàn nìyẹn. Wọ́n fi àfihàn kìí ṣe gbogbo èèyàn ló ní agbára ìjọba yẹn, àwọn olówó àwọn ni wọ́n ní. Nítorí wípé Sheikh Alu Sheikh wọ́n jẹ́ pé wà wípé wọ́n ní nǹkan tí máa ń fà á òní pé kí a rí democracy ètò fi ń ṣe àjẹ àyáàdì ni. Ṣé lẹ́tọ̀ ní àjẹ àyáàdì ni pé ń ṣe nǹkan báyìí fún yín, ń ṣe nǹkan báyìí fún yín, ẹ máa kàmpéènì káàkiri ètò fi ń ṣe democracy yẹn. Àwọn tí wọ́n lágbára lọ́wọ́ jùlọ lórí àjẹ àyà láti lè sọ fún ẹ̀ pé láti ìjọba ìfún yín, láti ìjọba ìfún yín, wọ́n lágbára lórí àwọn social media, wọ́n lágbára lórí gbogbo mídíà pátápátá, ilé rédíò ni, tẹlifíṣàn ni, ilé ìwé ìròyìn ni, gbogbo bíi tẹ́ẹ̀tì máa ka nǹkan pátápátá láyé àti bíi tẹ́ẹ̀tì máa gbọ́ nǹkan tí ọmọ lápá lórí yín, àwọn olówó lórí kàpá lórí ẹ̀jọ̀ba. Àwọn olówó ni. Àwọn yóò pọ̀ ta yóò pọ̀ owó jáde fáwọn èèyàn pé à ń ṣe nǹkan báyìí fún yín, àwọn ni ó padà rí òǹkà àwọn olùdìbò tọ́pọ̀ jùlọ nígbà tó bá di ìbò tó pé àwọn ni wọ́n rí ibi polongo ọjà wọn báwọn yẹn jùlọ. So àwọn ni ó padà mọ́ wá darí. Bílẹ̀ àlejò ẹ wo democracy ní Nàìjíríà yìí, ẹ wo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà yìí. Àwọn olówó ní darí ẹ̀ ní àbáwọn olòsì. Àwọn olówó ni. Àwọn ní darí ẹ̀. Ó dẹ̀ yẹ gbogbo wa bẹ́ẹ̀, ó darí gbogbo wa lójú bẹ́ẹ̀. Nítorí wípé gbogbo nǹkan pátá tí yóò fi dé bẹ̀ ni wọ́n ní lọ́wọ́. Kódà tó bá rí wípé kandidéètì kan ó ní credibility, ó ní ó wà credible láti dé bẹ̀. Ṣé ẹ bá rí sí? Wọ́n wá ní pé báwọn bá náwó àwọn ò lè rí ẹni yìí dìwọ́ nǹkan tó kù ni pé wọ́n á mú kúrò lójú ọ̀nà. Oúnjẹ làbí òfin ṣẹlẹ̀.
o ṣe tẹ̀lé mú kúrò lójú àti mo sọ ẹ abi so so that àwọn àbí candidate wọn lè emerge láti jẹ olórí ẹlẹ́gẹ̀ fún yín àpèjúwe kan nínú ìka tó kéré àti gbogbo wa ni jẹ́tìrí òfin tó lọ́wọ́ bá àlékẹ́ láti ṣe fọ́ọ̀mù ẹ̀dẹ́ ènìyàn òfin tó bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn mú ni fọ́ọ̀mù ẹ̀dẹ́ ènìyàn máa ń tara ẹ̀ ó ní pé ọlọ́wọ́ bá àlékẹ́ láti òfin pé ẹni tó bá ti dépò olórí ẹ máa ti lẹ́yìn ẹ máa gbárùkù sí títí tí ó fi kúrò ń bẹ̀ tọ́lọ̀ bá àlékẹ́ ló fi mú kúrò fún ara rẹ̀ tẹ́lẹ̀ ló fi débẹ̀ àwọn òfin àwọn ọmọ ẹdẹ nìyẹn ní àwọn olùdẹ́gbẹ́ òun nìkan ní ọmọ wa ń bẹ̀ ẹjẹ́ a máa ti lọ́dún mẹ́rin mẹ́rin òun ni kó ti mọ̀ wá ń bẹ̀ wọ́n ní tọ́lọ̀ bá àlékẹ́ láfẹ́ yẹn nípa ọmọ wa ń bẹ̀ yẹn wọ́n ní yẹn wọ́n ní òfin yẹn jẹ́ ni tó lẹ́nu tó ti máa ṣe tó nìkan lọ́mọ ṣe ni ẹjẹ́ gba kú ẹjẹ́ fẹ́ lómi ọlọ́run ọba tó jẹ́ ọmọ yìí pé ọmọ ènìyàn fẹ́ kìí fẹ́ ní agbára tán kẹ́kìn agbára lọ́wọ́ ẹ̀ mọ́lẹ́yìn lẹ́yìn ìwọ náà ti rọra rẹ wò ó lágbára ó wá ní ọdún mẹ́rin pé ló fi lágbára yìí lẹ́yìn rẹ̀ á padà sọ yìí pẹ̀tẹ́lẹ̀ padà ọ́dẹ ní tó padà máa darí ọ́dẹ tí wọ́n náà padà máa káwọ́ pẹ̀yìn rojọ́ níwájú àwọn tó ti lágbára lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí yóò tẹ́ ọlọ́run dá àwọn alágbára ẹ fi wọ́n lẹ̀ ẹ máa fún wọn lọ́wọ́ kọ́ lọ́ba kó fi kọ́ wọn máa ṣe tẹ́ bá ń jáde ṣe ẹ má tẹ̀lé wọn níjà ṣe wọn ẹ sì máa bá wọn lò pẹ̀lú ẹ̀kọ́ ẹ fi ọ̀nà sàn kí tọ́lọ́wọ́ bá àlékẹ́ ló fi gbàgbára ẹ̀ lọ́wọ́ fúnra ara rẹ̀ pẹ̀lú tọ́lọ́wọ́ bá àlékẹ́ ó kò wọ́n sí kó kò wọ́n sọ́dọ̀ àti tọ́lọ́wọ́ bá àlékẹ́ kó kàrọ̀ wọn kò yí báyìí sí ètí wọn fẹ́ kó wọ́n ń tara wọn ni pé káàfin tara wọn ni pé àwọn wà wò pé òkè nígbà tí wọ́n kọ́kọ́ ń ba lọ́dún mẹ́rin mẹ́rin gbogbo wọn padà rí pé ọdún mẹ́rin yóò tó wọ́n padà sọ ọdún mẹ́jọ àbí ọ̀sán ọdún mẹ́jọ kí ló dé nítorí pé pé ń rọrùn láti gbágbára galẹ̀ kí rọrùn ló fi jẹ́ pé ẹni tó bá wà ń bẹ̀ sí ń lo ọdún mẹ́rin kan lọ́wọ́ tó bá di àsìkò òbò míì tẹ bá bẹ́ kì í dábàá agbára èyí tó ń gbà lọ́wọ́ ń kú bẹ́ǹkì ẹni tó wà ń bẹ̀ gbogbo ọ̀nà téèyàn máa ń fi ń fi agbára gbà padà bó tó lè rú ni o bó tó ọ̀nà déédéé ni yóò gbà àgbàgbà ni ṣe wá rí tọ́ bá wá kúrò mẹ́ bóyá lọ́dún mẹ́jọ tó kúrò mẹ́ ẹ wà á rí pé ó kẹ̀ kúrò mẹ́ ni kò sì kúrò ní pàwà nítorí pé gbogbo àwọn tí ó padà máa dé pàwà yẹn pátá òní padà máa fi wọ́n jẹ àbá ṣe ni mò ń sọ ni wàláì kò ní láyéláyé agbára yóò ní kúrò lọ́wọ́ rẹ̀ yóò ti máa ná gbogbo owó ẹ̀ láti wí pé òun fẹ́ di agbára yẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni mo rò pé mẹ́sẹ̀gì yẹn wọlé àbí ò wọlé ìtẹ̀lẹ̀ láwùjọ àbí òtẹ̀lẹ̀ láwùjọ wa kẹ́rì wípé ẹni tó ti lo bí ọdún mẹ́jọ kan rí pósítà rẹ̀ níbi pósítà àwòrán tí ẹ̀ ló ti gbàǹgbà ìtọ́kẹ́sẹ̀ gómìnà wa ṣe kúkúrú lábẹ́ rẹ̀ ẹ sì lè rí pósítà láyé àbí títí ẹ̀ náà wà bẹ́ẹ̀ tí gbogbo yín náà sì mọ̀ wípé ẹni yìí ni ọ̀npa ẹni yìí kalẹ̀ kò ní tọ́lá sì bí lọ́gbọ̀n lọ́dẹ àbí ẹ̀kọ́ ni nítorí kí ni agbára òjò ń gbélẹ̀ ọlọ́wọ́n bá àlékẹ́ látọ́ dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn ti mọ̀ wípé àdámọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn máa ń wọ̀ bí a kí ni agbára tí wọ́n náà gbàdúrà rẹ̀ dá bí mo ṣe lówó yìí tó wá lówó yẹn láàrin ọdún mẹ́rin tó padà sòdí padà tó gbàdúrà rẹ̀ dé mo ṣe ń fún mọ́tò yìí agbára náà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ yẹn nígbà tó wà fi ọdún mẹ́rin tó padà mọ́ bẹ́ẹ̀ jẹun ẹ́ lágbára ìdíje gbà lọ́wọ́ àwọn alágbára gbogbo eléyìí lágbára gbéyẹ̀wò pẹ̀lú ọlọ́run wa náà nítorí àsìkò wa náà ó yẹ wa wípé nǹkan tó ń pè ní democracy láyé òní yẹn ṣẹ́rí àwọn wọ̀nyí tá a wí yìí àwọn ni wọ́n ní ìkápá àwọn ẹni ní agbára lórí gbogbo àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà báwọn èèyàn sọ̀rọ̀ nítorí ọjọ́ sí pé kò síbẹ̀ bá fi ọ̀bẹ nílẹ̀ ní gbangba ọ̀dọ̀ wọn lágbára ọ̀bẹ̀yàn yóò mọ̀ síbẹ̀ ni ìfi pẹlẹbẹ ọ̀dọ̀ wọn náà ní agbára ọ̀bẹ̀yàn ọmọ ìfilélẹ̀ gbogbo àkíta tẹ́lá ti ń sókè kò yẹ báyìí nìyí náà pẹ̀lú ilé ìta wí ní sìn àjẹ sí pé yóò kéré àti wa nígbà tí wọ́n ń pè ní democracy ní gbogbo gbà pátápátá òun náà ni ṣùkú àtọ̀lẹ́yà ìdájọ́ àwọn kan kékeré kán máa ṣèdájọ́ lórí àwọn tọ́pọ̀ ṣùkú àtọ̀lẹ́yà ni ìdájọ́ àwọn kékeré kan tó yẹ pé ẹ̀yin náà lẹ́fọ́ ara yín àwọn síbẹ̀ àbí wọ́n fi tipátipá pẹ̀lú ọ̀nà èrú àti gbogbo ọ̀nà wọ́n fi ran àwọn yóò tẹ̀lé lórí tẹ̀sí lágbára tẹ̀lé ṣe nítorí pé jẹ́ ti rí ó kéré àti wọ́n rí pé àwọn èèyàn ìbò tí wọ́n ń dì kọ́ ló ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yẹn wọlé ó dẹ̀ kéré àti àwọn èèyàn rẹ̀ alẹ́gbọ́n ni tó kí ẹ má sọ pé ìbò tá ń dì torí láti ìgbà tẹ́lẹ̀ ti tó mo rí àtàǹpàkò ní ìfi tẹ̀ka rí láyé mi ìfi níbi tẹ̀ka láti àmọ́ ọlọ́run fi tó
àdá òjò mu ní tí ń fi fi àtàǹkà kò ní ìṣẹ́ka pẹ̀lú fọ́síwá tó lè pe ní búrúkú bá lọ́jọ́ gbé àjẹ́ àmà ọlọ́dà kọ́ mọ́jọ ṣẹlẹ̀ sí mi tó bá kù bí ẹ̀kọ́ ṣẹlẹ̀ sí mi ọlọ́dà kù ikú ikú orí débí bàbí mú mi àtàǹkà tó dé níyì níbi sọ̀kọ́ ti ìdájọ́ sọ́ta kò dájọ́ ṣẹ̀ríyà ọlọ́run mẹ́jẹ àtàǹkà kò níyì níbi tí ọmọ ìyá mi sínú orí bú níbi tí ọmọ ìyá mi sínú Ọlọ́run mẹ́jẹ. All in the name wípé àwọn agbára. All in the name wípé kí ni àwọn agbára. Gbogbo agbára rẹ̀ ti gbà lọ́wọ́ àwọn mùsùlùmí náà. Political power wọ́n ti gbà. Economical power wọ́n ti gbà. Ṣé orí agbára tó kù náà ni power of ratio of number. Power of number yẹn Islam ní wà lọ́ọ̀yì. Ìdájọ́ àtìlásí yà ìṣẹ̀dá yọ́lá mọ́ sí ní ìsàmì ẹ̀rú ní Islam. Gbogbo ẹ̀ lápára bọ̀ wọlé. Agbára democracy ni àgìlàdíyà majority carry the vote. Irú agbára yẹn lọ́sì lọ́sẹ̀ pé ọwọ́ wa. Irú agbára yẹn òun kọ́ ni Islam ní kálò. Ṣé tíríyìn tó gbàgbára lọ́wọ́ wa kìí ṣe nítorí pé àwa ìdí láti máa bá wọn ṣe fèrèsé fanfa lórí àlámọ̀ yìí tẹ́gbẹ́ kalẹ̀ tí kìí bá ṣe pé a kú lórí ẹ̀sìn wa. Àbáwọn ìmọ̀ ìbẹ̀rẹ̀ sọ̀tọ̀ ó ní nàṣẹ̀lẹ̀ kọ́ọ̀mù وإذا مرت بين العزة لغير الإسلام أذلنا الله. إذا كان هو أن يكون لا جاء لك أعزنا الله بالإسلام. إن شاء الله بعد الإسلام سوى جنيه. إسلام الله بعد الإسلام سوى جنيه. ثاني أن يكون سوى أيه. وإذا مرت بين العزة لغير الإسلام. نبغى بقى بعد أبا ما هو أدارا أتي. لو تيجي ومين يتقبل الإسلام أذلنا الله. إذا كان هو بعد الإسلام بابا. Nítorí wípé àlẹ́bí sọ lọ́wọ́ Islam ti sọ. Ó ní ìdásábà yá ètò ìbílẹ̀ yìí náà. Wàtàbá ètò àgbẹ̀rẹ̀ lọ́kọ̀. Wà òbí tó mi zọ́rì. Wàtà ó tún di hàgà fi tẹ̀lé nìlá. Kẹ́lá tọ́ lọ́rùn àlẹ́ tó dúnlá. Láyé ń bí ihò ànkùn àtà sẹ́ńdì ìlú ìlà yìí nìkú. Ìyẹpẹrẹ tí ó bá wa, ìyẹpẹrẹ bá kú òun di ẹ̀sìn ni. Ìyẹpẹrẹ wípé ayé là ń lé káàkiri ni àti ń tó owó yín náà owó sogúndogójì àti ń bọ ṣàhádà oríṣiríṣi àwọn nǹkan báyìí ó ti di wípé ká máa ń ṣòwò ká máa wáyé káàkiri ni agbájúmọ́ a fi ẹ̀sìn wálẹ̀ alẹ́bí sọ lọ́sọ̀ sọ wípé ọlọ́run bá àlejò náà jẹ ìyẹpẹrẹ sí wa. Gbogbo tí èèyàn máa ń lù láyé lálù political power á lù sí ẹ̀bọ́n tí láàlù sí ẹ̀yẹ náà á ti lè rí padà láyé àlẹ́bí tó sọmíṣẹ̀ fún wa. Economical power á lù sí ẹ̀bọ́n tí láàlù sí ẹ̀yẹ náà. Educational power á lù sí ẹ̀bọ́n tí láàlù sí ẹ̀yẹ náà. Àwọn kà máa bímọ ní agbára tó kù dání náà nìyẹn. Lórí àlẹ́bí ni àwọn tó wá bá bẹ̀rẹ̀ nínú àdídì kan yìí pé àwọn àlẹ́bí láwọn ọjọ́ ni ó padà yẹpẹrẹ. Àwọn ni àlìkí lakin bí na yá rọ̀ ṣé torí ká kéré ní nǹkan yóò fi ṣẹlẹ̀ lásìkò àlẹ́ mi ni àlẹ́ mi ni a kéré pẹ́ kéré àlẹ́ mi ni kódà ẹ pọ̀ gẹ wàlà kí nà kò gòtà òun kà gòtà ìtẹ̀yìn ẹ kà máa bímọ lásán ẹ kẹ́kọ̀ọ́ bí àwọn ìjọ tí sàgbàrá ń gbé káàkiri títí náà ń kọ̀ yẹn ṣé pé àgbàrá ọmọ ẹgbẹ́ arí ẹ̀kí tó wù ú ẹ wá dá ẹgbẹ́ bí àwọn ẹ̀dọ̀ sí yẹn àwọn ọ̀tayọ́ wàlọ́ọ̀yì àwọn kékeré tí ọ̀pọ̀ tó yíwọn náà ni ó padà bá torí méjì ni ẹ ti kú òun bí ẹsìn. Láyé ní ihò ànkùn àti àtẹ́jẹ eyín láyé nìkò ọlọ́wọ̀ ní gbé yẹn pẹ́ yẹn kú lórí yín láyé níbi kẹ́ máa tòṣèlú. Democracy àtẹ́jẹ ihò ìlàjì nìkò ó ti bàtẹ́ bá tó padà sí ẹsìn yín débi ẹsìn wa democracy tó lé lọ́wọ́. Kẹ́sìn wa ni ẹ òkè àbẹ́kẹ́sìn wa gbogbo ẹ náà wọn ni pẹ̀lú gbọ́lọ́hún kódà pátúwá sẹ́mọ́ ti ń gba ọ̀rọ̀ rúmbáwọn yẹn lójú pátúwá ṣe kàlẹ́dání àti pátúwá ṣe tọ́yún tèmi máa ń mú wá nínú tíra yìí ibi tí wọ́n ti tàwọn jẹ́ àrídí pátúwá yẹn. Táwọn afá yẹn ti fún omi pátúwá pátẹ́ báwọn afá ti ṣe táwọn afá ṣe mistake tí wọ́n kúrò ń bẹ́ẹ̀ kẹ́yìn kan wá sì máa kó sì máa lo pátúwá yẹn dùn ní. Màá dẹ̀ sọ̀rọ̀ ṣe àwọn afá rẹpẹtẹ tó jẹ́ pé pátúwá wọn yapa táwọn pátúwá tó ń lò yìí àwọn afá yìí náà parapara lórí àwọn pátúwá yìí. Àwọn ìyá máa dùn túlù kéré. Ibrahim Kọ̀tọ́ nílẹ̀ Tunisia òun nìkan yarí ní pálíámẹ̀
ìyẹn ni dẹ̀rí ìrùfẹ́ kálọ̀ sí parliament lẹ́yìn títí ibrahim kọ̀sọ̀ ẹ̀dá kan tó mú wá ibi tí wọ́n ti tẹ̀lẹ̀ lágbàáyé lónìí lẹ́yìn títí ibrahim kọ̀sọ̀ ìgbà wo la ń fi ìdájọ́ tó wọ́n ìgbà wo la fi ń ṣe ìdájọ́ lórí pọ́pọ̀ àjọpọ̀lì rọ́ọ̀lì tí ní ìṣúlù jẹ́ tí gbogbo wájọ ń kéyìn náà ni àjọpọ̀lì rọ́ọ̀lì ní tí máa ń tẹ̀lẹ̀ tọwọ́ pọ̀ òun làmọ́ fi ń ṣèdájọ́ pé àkíní yaburu ni nítorí pé gbogbo bí káà tí ń tẹ̀lẹ̀ láyé yaburu ní tẹ̀lẹ̀lẹ̀ káwárí ní ìkàtọ̀ ọ̀rọ̀ ajé ti wípé abẹ́ rí ìmú kékeré ìyẹn ọ̀tọ́ ní pọ̀tọ̀ gbogbo aburú tó pọ̀ yìí àti gbogbo àwọn yẹn tí ń lọ bẹ̀ tí ń ṣe rí ibú yìí pé ẹyọkẹ péré ìbọn kọ̀tọ́ọ̀sì yẹn gan ọlọ́run kọ́kọ́ ara yọkúrò bẹ̀. Amúhàfi ìdájọ́ ìṣúrù dàwọn yẹn lórí rú wípé tàhrímù mọ́kọ́sì àti tàhrímù wàsáì. Mo wá bèrè pé ṣé ọ̀rọ̀ ìṣèkọ̀ bá ti ní tàhrímù wàsáì? Àmàdáre o. Tàhrímù wàsáì ni ìṣèkọ̀ bá ní ìdìbò pẹ̀lú ọgọ́lọ́ọ̀bá níbi iná ni màá ti ṣàlàyé àwọn mafásìlù ti ń bẹ nínú ìṣèkọ̀bá tó ń pẹ́ mọ́sádì ẹyọkà aburú ẹyọkà péré ọ̀sọ́ọ̀dì àrọ́ọ̀mù tó ní agbára ká tó máa sọ wípé mo lè ka aburú tó lé ní mẹ́wàá tí ń bẹ lọ ìṣèkọ̀bá lásán. Kí ẹ wá pẹ̀lú nǹkan ẹni tàhírímù wàsáì ẹlẹ́ẹ̀kejì pé ó kè tábà pé tàhírímù wàsáì náà ni ọ̀dà àgbà. Kí nǹkan tábà pé tàhírímù wàsáì ni tóun náà ti haram ni. Ẹ mọ̀ ẹgbẹ́ ní tàhírímù mọ̀kọ́sí lẹ tàhírímù wàsáì lẹ jẹ́jẹ́ fún àkàrà sí lẹ́wù. Ó ní pé àfojúsùn kìíní yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ní pé haram ni. Eléyìí báyìí kìí ṣe fóun gẹ́gẹ́ ní haram nípìnlẹ̀ ṣùgbọ́n nítorí pé yóò padà mú adé bíi haram. Ó tún yẹ làbí ṣe ní làbí ṣe léwọ̀. Eléyìí ló ń pè ní tàhírímù wàsáì kìí ṣe fóun gẹ́gẹ́ ní haram nípìnlẹ̀. Òun láti ṣàkàtọ̀ lọ sí ní sọ́jẹ́ haram. Ìgbà tó yẹ báyìí ṣàkàtọ̀ lọ sí ní sọ́jẹ́ haram yẹn haram náà ló máa padà wá jẹ́yìn. So ìyẹn ni tàhírímù mọ́kọ́sí àti tàhírímù wàsáì. Mo wá fún yín láwọn ẹ̀rí tó yẹ kọjá sí wípé bákan náà ti ẹrí kìnìkan tó ń bẹ. Haram ni zati àti haram ni ghairi. Láwọn àwọn ìkàtọ́ bí ń dà wọ̀nyẹn lórí irú nìyẹn. Ọlọ́run ló mọ̀ ní káwa náà ka ùsùrù bá. Ọlọ́run ló mọ̀ ní ká lọ lé ṣéwù. Alhamdulilayi wípé alọ́lé ṣéwù ọlọ́run sì ní kó yé wa. Àdúgbò ọmọ ọba lórí yẹn náà. Ṣùgbọ́n láwọn yẹn kọ́ ọ̀ látọ̀tọ̀ ẹni lérí kúrúkú ní láyé ni wà láti. Haram ni zati ni. Òun ni nǹkan tó jẹ́ sí pé fúnra kínní yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ nípìnlẹ̀ haram ni. Ẹgẹ́ bí ọtí. Ẹgẹ́ bí òrìbá. Ẹgẹ́ bí ṣírìkì. Ẹgẹ́ bí kúfù. Gbogbo àwọn eléyìí haram ni zati ni. Kínní yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ haram ni. Àwọn ọmọ kíníkà ni haram ni ghairi ni. Nǹkan tó jẹ́ sí pé òun gẹ́gẹ́ yẹn ti haram nípìnlẹ̀ ṣùgbọ́n nítorí nǹkan míì tí ó padà lọ bá lórí yìí haram. Méjèèjì haram ni. Ẹ mọ bó ṣe jọ ni. Ẹ mọ̀ ṣe ká fi ṣe ń dà yín láàmú o. Ọlá ẹgẹ́ bíi sọ̀híhù ni láti yìí àti sọ̀híhù ni ghairi yìí. Ṣé méjèèjì ni sọ̀híhù? Hasanu ni láti yìí àti Hasanu ni ghairi yìí. Méjèèjì ni Hasanu. Ẹ kí ni láti fi tẹ̀ rí? Wọ́n kà Haram ni zati yìí ni, haram ni ghairi yìí ni, ok. Kọ́ídà ló jẹ́ pé lọ́yìn pé àlùwàtá ìlú láha hukmu lọ́ọ̀yà. Àlùwàtá ìlú láha hukmu lọ́kọ́ọ̀sì. Àwọn òkùnfà tí ó bá gbé wa lọ sí ní nǹkan, ìdájọ́ ohun tí òkùnfà yẹn ó bá gbé wa lọ náà nídájọ́ òkùnfà yẹn. Ẹ̀yin gbọ́ yẹn. Kúlù máa láyẹ̀ tí mo wá jìbù ní làbí yìí, gbogbo wá jìbù. Ọlọ́run ló mọ̀ sánú aláwùjọ wa yìí o. Gbogbo nǹkan tó bá jẹ́ sí pé ẹ lè rí nítorí ọba àlẹ́ kẹ́lá sí lọ́rọ̀ ẹ̀ lé lórí ṣe àbí kí ẹ kọ́kọ́ ṣe nǹkan ọ̀nà kí ẹ tó rọ̀rọ̀ yẹn ṣe. Táì bá ti ṣe nǹkan yẹn lè rọ̀rọ̀ yẹn láyé kí nǹkan yẹn náà ti di wájú. Òun náà ti dọ̀rọ̀ yẹn kẹ́sẹ̀. Kúlù máa yóò tàwọn sọnù bí láti fi jẹ́bi haram láyé haram lòun náà. Ọlọ́pàá ló fi jẹ́ sí pé ọlọ́run bá léṣe látọ̀ yí pé láàpẹ́ kọ̀rọ̀mù dínà nítorí pé dínà láwọn ọmọ pàjìmọ́ àtàwọn jàwáì. Ó láwọn gẹ́gẹ́ tí ó ṣáájú kéèyàn tó rí dínà ṣe. Àwọn nǹkan ọlọ́run bá léṣe wá ṣe ọlọ́run bá léṣe wá kọ̀ fún wa. Náyù nìyẹn wà náyù bínú tàhírí.
لا تقربوا الزنا. زنا كان كاني مقاصد ولي مقصد. أما من كان نيات كاتوجي أو أن كاتو مهيرا وكاري زنا أيواني أقول أشياء كاينة. تكي أبو بن الله في هذه كان وانا قالوا صلوا بين كان وانا حرام لذا حرام لغيره كذا حرام لذاته ولا فلا بيتو ولا فلا بيتو كي يمرج قالوا قالوا بين أبي ها ولا فلا بيتو كي ما هو هو بين أبي الله يدين ذاك يوم باي إذا جمع من جميع بيه والله مقر أبوه أول لفتو دي بين أبوه وين غرانتي نحن نسمع طلاب كيوسون سبب iba se mi gba mo gbo lati pije pile bayi ori mi koko aba mi gba mo wura bayi pe olohun se ti lo bayi mo gba awon tira jade awon tira to ti salaye kini wallahi mo gba dura awon tira yen ro ba le ko mi se ibeki ti opolopo awon kan olo ba le ko mi se ibeki je pala kan bi ko sero mi yen mi re olohun bo wale mo ka gboro kale iman belara láti fi wà lákáyà àwọn èèyàn lọ síbi tọ́lọ́ ọmọ òfẹ́ síra ìsìn kó tún wọ́n bá fẹ́rú lára yẹn àbá bàbá ìwò àbá ọ̀nà rẹ ti dì kó tún bá fẹ́rú lára rẹ pé wọ́n ti àwọn bọ́ọ̀bù ti yẹjú ọ̀rọ̀ láì wọ́n ti yẹjú ẹ̀gbẹ́ ọ̀rọ̀ òtúrù náà mi yẹjú gbogbo ẹ̀ ọ̀rọ̀ òtúrù náà mi yẹjú gbogbo ẹ̀ ṣé mo gba àwọn òtúrù náà rẹ mọ́ dàrú yìí tí gbogbo ẹ̀ wá lójú tú Allah ba ni ko sanu wa man haji to clear on ni pe la yamna anna ahadakum haybatu an an yaqula bi haqqi idha ra'ahu aw shahida en kan yo gboro je ki beru awon eyan ka gbe yin lati tonu ni gbate ba ti ro lodo a o je ki n beru yan ka kaya kaya yan o fi wa di pe nbi esin olohun ba a fo wa ma fo gbe ti olohun ba ni ọlọ́run ọba ló jẹ́ kíni ìyẹn gbọ́dọ̀ bẹ̀rù jù náà tọ́ ẹtẹ́rì máa ń lùfín máa jẹ́ ti kọ́ yìí so ọ̀rọ̀ ṣéèkì mọ́kùnrin bin hajj wàdé ìwàṣùn ọmọ ọ̀dàlà wọ́n ní jẹ́ aráwa yìí àwọn ò ní gbàgbọ́jẹ fẹ́sìn wa láyé àwọn òde lè gbàgbọ́jẹ fún ìlú wa àwọn òde gbàgbọ́jẹ fáwọn èèyàn wa kódà kọjá sí pé a máa jẹ yẹpẹ kódà kọjá pé yẹpẹ la máa jẹ wàlọ́yà ní gbàgbọ́jẹ fáwọn èèyàn wa ṣùgbọ́n àjọ nílùú yìí ni tí wàhálà ẹ bá ṣẹlẹ̀ tán wàlọ́yì kò ní mọ lórí àwọn tí ń tọ̀ yìí nìkan máa jọ jìyà ẹni lórí àyìnbó ṣọlá fi jáde pé òun kálukú ní dáwùrú ẹ òun kálukú ní responsibility ẹ àti role ẹ láti play nínú ìlú yìí kàṣí ọ̀sán wáyé ti tí bá tó bá jọ nílùú yìí ni mò ń sọ̀rọ̀ nípa nàìjíríà in generality a lè má jọ ní lọ́rin pẹ̀lú àjọ nàìjíríà mi ìyẹn clear àbí so eléyìí náà sì ní àtọ̀bíyà ni islam ọ̀fẹ́ abi naam kí ni mò ń tafà sí lọ òun ni wípé dídájọ democracy ti rí lánàá àti bó ṣe rí lónìí ilé báyìí naam ó ti wá kílẹ̀ àti wọ́n wípé nǹkan tó máa ń fà á táwọn yìí máa fi ṣe bẹ́ẹ̀ ni tó máa fi ń dé bẹ́ẹ̀ nìyẹn naam ó nǹkan tó kù táyàn bí báyìí sìn òun ni àtàlíbù tàkìkì democracy yà fi wá fẹ̀ ọ̀nà wo ni wọ́n máa fi establish democracy gẹ́gẹ́ nínú tí ń tẹ̀lé tí gbogbo wa ń rí ọ̀nà mẹ́ta náà ni alákọ̀ọ́kọ́ òun náà ni àdẹmọkìrásíyà tó mọ̀ bá ṣẹ́rọ̀ àdẹmọkìrásíyà tó mọ̀ bá ṣẹ́rọ̀ kí náà ń pè ní àdẹmọkìrásíyà tó mọ̀ bá ṣẹ́rọ̀ òun náà ni kíni o kí náà ni ìdájọ́ democracy kan òun ti pẹ́ ó ti lọ sí pẹ́ wọ́n ní híyà akódàmọ̀ sọ́wárì dẹmọkìrásíyà òun ló ti pẹ́ jù nínú àwọn ọ̀nà democracy kan lò níjọ́ حيث يمارس الشعب كله فيها الحكم بنفسه من غير وثيق في كافة مجلات الحكم من الناحية التشريعية والتنفيذية والقضائية هنا ني فجب عواما لوب وما نيا ينا ديموكراسي كاريو كما بني الديموكراسية المباشرة ينا ديموكراسي يا نتمنى تاني بي بوب وما نيا òun náà ni yóò máa kópa níbi à ń sòfin láyì níní alàgàtà kankan láyì níní alàgàtà kankan pé aláwọn ojú yóò máa sòfin kan wọn ní yasojú kankan gbogbo èèyàn pátápátá yóò máa sòfin fúnra rẹ àwọn náà gbogbo èèyàn yóò máa kópa tábàbẹ sòfin nìsín gbogbo èèyàn yẹn yóò kópa mẹ níbi gbogbo àwọn ọ̀nà tá à ń gbà sòfin ìkáàfà
في كافة مجلات الحكم من الناحية التشريعية شري democracy government democracy only 3 hands when we have 3 hands of government are we? The executive legislature and judiciary are we? Sherry legislature awon an pe ni an-nahiyat at-tashri'iyya awon ti o ma so mi awon afa ni njo ti e ba mu ninu ofin jeri ati yan pe re ni mushari'u atofin ta tun wa ni ile igbimọ awọn ti n sofin to tọ pe yẹn pe rẹ lasofin to dẹ jẹ nile ko si asofin kan abi ọlọrun ba ọlọrun subhanahu wa ta'ala tẹ ba lọ ka durusun fi sharhi nawaqidhi islam sidi sheikh Salih al-Fawzan ìgbà tó ń ṣe sharhu nawaqidhi islam ti muhammad bin abdul wahab ìgbà tó ń ṣe alaye an-najibul awwal ti nkan náà kọ́tọ́ ba islam jẹ onáà ni ash-shirku billah lábẹ̀ẹ̀rẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa tawhid al-hakimiyya àbíkí n sáré gbé jáde nígbà tí mo ti mẹ́nu bá ẹlẹ́kọ̀ọ́ ń sáré gbé jáde kẹ́lì rí wípé ọ̀rọ̀ táwọn àbá sọ nípa pé kéèyàn ká máa sọ pé òun la sófin àbí kéèyàn máa sófin fúnra rẹ̀ lẹ́yìn ọlọ́run ọba wàlọ́ọ̀rì ẹ̀bọ ni òre wọ́n ní wà mílẹ̀ náà ti máa ń yọkọ́ sí òṣìṣẹ́ annahu shirku al-hakimiyya wọ́n yẹn pàlú rẹ̀ máa àdá hù ibi tí wọ́n ń gà page 44 ni wọ́n ń kà yìí no page 43 ni wọ́n ń kà yìí ìsàlẹ̀ page 43 ni wọ́n ń kà yìí wà mí lẹ́nu náà sí ẹnbẹ́nu àwọn èèyàn ṣé fọ̀zán ní sọ̀rọ̀ o wọ́n lẹ́ pe ṣé fọ̀zán ní kọ̀ọ̀lì yìí kí a sì pè wọ́n bẹ̀ torí pẹ̀lú ọ̀gbọ́n wa a tún mẹ́nu bá wọn aláṣejù níbi ọ̀rọ̀ àṣekúndòdó yìí máa ń dọ́lọ̀ bọ̀ rẹ̀ ọ̀nbẹ́nu àwọn èèyàn àwọn tó yẹ kí wọ́n máa ń túmọ̀ ẹbọn sí ṣírkù ṣàkìníyà nìkan pé ìyẹn máa ń tẹbọ níbi pé ká máa gbé ìdájọ́ fún ẹlòmíì yàtọ̀ fún ọlọ́run ọba kọ́ jẹ́ pé ẹlòmíì náà máa ṣèdájọ́ lẹ́yìn ọlọ́run ọba pé èyí ò nìkan lẹ́bọ̀ wọ́yà pẹ̀lú ẹ̀ máa ẹ̀dá wù gbogbo àwọn ọ̀nà yòókù ti ẹbọ́ tó máa ń gbà wọlé wọ́n fọ́ fúnra nípa rẹ̀ wọ́n gbà wọlé lọ́dọ̀ tí wọ́n ẹbọ ò lè tẹ́lẹ̀ àdè lè tẹ́bọ láyé àfi níbi àkìníyà wọ́n wá gba ìní ṣokùnmú ìlàlílà onìkan wọ́n gbà mú ẹnìkan ọgbọ́dọ̀ kò tí ń dáńpẹ́ ní ìsìn ìdájọ́ àlàyé fún ọlọ́run ọba nìkan ẹnìkan tó lẹ́kọ̀ọ́ àti ìsìn ìdájọ́ àfọlọ́run nìkan àyà kò hàn ní ó kọ̀ rẹ̀ wọ́n sì lò ní wọ́n yẹn kúrú wọ́n mọ̀ sọ wípé àtàwíìdù wọ́n tàwíìdù àkìníyà ẹnu tó ń pè ní ìmọ̀ ọlọ́run ọba lọ́kan òun náà ní ká sí ọlọ́run ọba lọ́kan níbi ìdájọ́ tágbà fọlọ́run nìkan ló lè máa dájọ́ èyí ò nìkan ni tàwíìd lọ́dọ̀ tí wọn àwọn onímọ̀ ń jẹ báyẹn àwọn àlèkùnrin ló pè mú tàwíìdù àkìníyà nìkan ni tàwíìd wọ́n ṣírkù àkìníyà ìjọ ti ń pè lẹ́bọ òun náà ni kí a máa gbé ìdájọ́ fún ẹlòmíì yàtọ̀ fún ọlọ́run ọba ó nìkan lẹ́bọ lẹ́yìn rẹ̀ kò sẹ́bọ mọ́ wàlẹ́kùn ṣe fọ̀zán ní àwọ̀ sọ wípé hàzà náírùn ní àdúrà ìṣe eléyìí tẹ́ ẹ sọ yẹn ìran kan nínú rẹ bọ lòun náà wà náà àdírí ìbẹ́bọ ni ẹbọ ni kéèyàn gbé ìdájọ́ sọ́jà ẹlòmíì yàtọ̀ fọlọ́run tó sọ ẹlòmíì máa sòfin lẹ́yìn ọlọ́run ọba ẹbọ ni kéèyàn kí wọ́n pè rẹ̀ nínú ìṣàlùyé asòfin ṣàgbé a ní ilé ìgbìmọ̀ asòfin àbí ìbẹ̀ ni wọ́n ní kẹ́yìn àwọn èèyàn lọ torí kẹ́lẹ̀ pọ̀ torí náà bá pọ̀ kẹ́lẹ̀ bá a máa lo nǹkan wọn láti tako àwọn kankan sò yóò wá jẹ́ sí pé kéde kìtàbà ti tún náà ni wọ́n máa fi ṣe ìdájọ́ ń bẹ̀ láti fi nǹkan ìyà tí a tako sí kì í bá ṣe pípọ̀ àbí ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ̀. The Amnet Tetriya ṣé kìí sọ wípé nítorí pé ká sòfin Haku Lillahi Azawajal ẹ̀tọ́ ọ̀tọ́lọ́wọ́ bá ọba tó gbẹ̀mí ọba bí yìí ni wọ́n tún kú bí jìnnà àǹzẹ̀lẹ̀ lọ ìdájọ́ kájájọ́ pẹ̀lú ntọ́lọ́wọ́ bá àdékè látọ̀kalẹ̀ ẹ̀fín ní lákìn lẹ́yìn tó ṣírkù màṣúrò bí hàzà náírì ṣùgbọ́n bí tí wàhálà wà ní pé kèé ṣe bẹ̀rù nìkan lẹ́bọ̀ parí sí adépẹ́jọ́ ti ta pẹ́bọ náà nìyó náà bí ṣùgbọ́n kèé ṣe bẹ̀rù nìkan lẹ́bọ̀ parí sí kẹwàá lóko tẹ́bọ̀ míì mọ́ àti níbi àkìníyà nìkan. mo rò pé pẹ̀lú eléyìí ìdájọ́ ìjọba kéré ti kéré àbí ó kéré à pé kí ẹ gbà wípé àwọn kan lásòfin sọ̀rọ̀ pé wọ́n ti láwọn èèyàn tí wọ́n ti káwọn pé wọlé sí ilé ìgbìmọ̀ àsòfin báyìí àbí káwọn lọ máa sòfin àbí ọlọ́run ló sànú wọlé nítorí pé àwọn agbára òṣìṣẹ́ ọmọ ìyá rẹ nínú yóò lórí gbogbo ayé àgbà kìí yámà nítorí pé àwọn agbára àwọn mùsùlùmí wá gbára àwọn mùsùlùmí wá gbára àfi bí ẹni bá wà láwọn fọ́ lórí ayé
àbí bí ẹni báwọn ẹ̀ka òtí ẹ̀ tí wọ́n kọ́ tájú wa lórí ìlànà ìsìláàmù yìí rí àbí bí ẹni báwọn gbọ́dọ̀ nǹkan wọn ẹ̀ǹkáńtà láyé lónìí àwọn ẹ̀ka òtí ẹ̀ǹkáńtà rẹ̀ bá jù wa. ọ̀dọ́ ẹni pẹ́pà tí anẹ́bí sọ wọn fúnra ní ìdè lágbèrè ìdè mọ̀rọ̀ kékeré sẹ̀rí àti ńdájọ́ ń báyẹ̀ o àbí sẹ̀rí àmì àrẹ́bí báwọn lórí sẹ̀rí àti ńdájọ́ àbí. ó sì dájú bá anẹ́bí sọ wọn sọ́ra mọ̀ lọ́wọ́ ní pàrọ̀lámánì o àbí àrẹ́bí òsì báwọn fún mọ́lẹ́ ọ̀ kí lẹ́yìn ti ṣe àrẹ́bí pẹ̀pẹ̀ sí ìsìlám àtẹ̀síyà wọ̀ tẹ̀síyà nípò àwọn èèyàn máa ìrí àwọn èèyàn lórí ìsìlám àpò wọn máa kó omi ẹbọ kó omi kúkù kó omi ẹ̀jẹ̀ kó omi dídá àwọn àrẹ wọn lórí ìsìlám nípa lẹ́bi ìṣe nìyẹn. àrẹ́bí ọmọ wa gbára agbára yìí náà ni. kẹ́rí kọ́ ìdá kan lọ́dọ́ àwọn ìṣòwò àwọn ìpè ní àwọn ìlẹ́tù àhọmíyà àwọn ìlẹ́tù àhọmíyà kí ló ń pè bẹ́ẹ̀. ó ní wípé àìsílá títún àwùjọ ṣe yọ bẹ̀rẹ̀ lásòkè tá a bá dókè láwọn wá tún àwùjọ ṣe náà yẹn máa ń bẹ̀rẹ̀ ìtàwùjọ ṣe láti di àfọ́ọ̀dù ni láti ìsàlẹ̀ ni láti ìsàlẹ̀ ni kí ló bá kò sẹ́ni tó fẹ́ tún àwùjọ ṣe tó fẹ́ fún aburú ṣe látòkè yìí tún ọ̀fẹ́ kí ló dé òdókè nìsí ẹ máa wò ó wá lọ fẹ́ tún àwọn nǹkan ṣe fún bí àpẹẹrẹ ọfẹ́ lò dájọ ṣe yà ọwá dókè. àwọn tó ọgbẹ́ ìlú ìdájọ́ tẹ̀lé àyè lórí gan àwọn gẹ́gẹ́ ní ìtàkùn lẹ́yìn ẹ̀dá pé ó wọ́n máa lẹ́ ọ̀yàn lókùnpá wọ́n máa jẹ́ ọ̀yàn lọ́wọ́ ìtàkùn yìí tẹ̀lé àdìkan tí wọ́n nìyẹn sọ̀fẹ́ yẹn bá tí wọ́n lẹ́sìn fíìsì fún wọn nìyẹn ọ̀rọ̀ tàwọn yìí ọ̀rẹ́ bọ́ yìí yẹ̀lé àlọ́jọ́ tiẹ̀. àwọn ọmọ ìlú gẹ kódà ó ti kílẹ̀ náà ó láwọn èèyàn kan tó ti gbìyànjú ẹ̀ rí kọ́lọ́bà kọ́ bá a sàforíṣe fún wọn. àwọn tó gbógun tí wọ́n jù fún àwọn ọlọ́rin aláìsí ìdá ní ẹjọ́ mo rò pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ilé sọ ẹ̀tọ́ bá ti ń ṣe fún ìnà jípẹ́ ó lè mọ̀ fáwọn aláìsí ìdá ní ẹjọ́ gbìyànjú bó ni ṣẹ̀lẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ náà yìí wọ́n dẹ̀ rí ga fulẹ̀ náà ọwọ́ ajẹ́lẹ̀ olóòfẹ́ máa lo sẹ̀ríà nínú sọ ẹ pé àwọn kírísítẹ́nì ti di agbára yìí pòròpọ́lò lórí àwọn kírísítẹ́nì náà pòròpọ́ àwọn pàfọ́ àbí àtàwọn mùsùlùmí tó ní wọ́n ti lọ sí àbí àwọn wà yarí wípé ìjọba tó ọfẹ́ lòye àwọn ọ̀fẹ́ ìbí táwọn bá ti yarí united nations wà wá wọ́n ní gọ́ọ̀mẹ́ǹtì fẹ́ máa ìpóòsì nǹkan táwọn ọmọ ìlú òṣèké ni fún ọ̀fẹ́ lórí wọn so àwọn fẹ́ bá ran àbí ẹ̀kọ́ ni wàláì ìkọ́nù ń pè ní láti sọ tó ti ń lo kọ́ìdà àhàlọ́míyà ni wọ́n ń pè yìí ni muhammadu abu muhammadu tó ń wá bẹ̀rẹ̀ láti pìlẹ̀ wàláì kò fẹ́ ìdòní gbogbo àwọn sáláàmù ni wọ́n mà tán bẹ̀rẹ̀ láti pìlẹ̀ tó hàn bẹ̀rẹ̀ láti gbóríyà tá a bá rà gbára náà tàmí wa àmọ́ wa di àwọn èèyàn pa mílíọ̀nù èèyàn lọ fẹ́ jẹ ń pa ìwọ nìkan láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn kébìnì kan ti jẹ́ wá nítorí ọmọ lágbára mo fẹ́ jẹ́ gbóyè pa bó ṣe wíwọ ẹ̀ níwọ̀ mi ṣe wá nítorí ọmọ lágbára ẹ̀ mẹ́rin bẹ́yìn kan mo fi ń lágbára ni bẹ́ẹ̀ bá ti ṣe rí èèyàn kan pàtàkì àwọn èèyàn ní ìṣẹ̀lẹ̀mà ṣé ọba ti ṣẹlẹ̀ mẹ́rin ti sọ pàtàkì náà ṣé wàá lọ kó mọ́tò sí ìdílé wàá lọ ṣẹlẹ̀ náà náà sọpọ́lọ́ ọba kó kàánú wa èyí nígbà yìí ń jókòó wa pé àwọn èèyàn ìròrí káwọn èèyàn fẹ́ẹ́ máa bá sà tó fẹ́ẹ́ máa fọ́n káàkiri láwùjọ wa yìí wàlọ́ọ̀yì ìròrí tó jẹ́ sí pé àwọn kan ti gbìyànjú ẹ̀ rí àwọn kan ti ń gbìyànjú ẹ̀ lọ́wọ́ lónìí wàhálà náà ti dálẹ̀ irú nǹkan tó ṣẹlẹ̀ ní súríà ọlọ́run ìjọ ṣẹlẹ̀ sí wa irú nǹkan tó ṣẹlẹ̀ irú ká tó ṣẹlẹ̀ sí ní egypt tó ṣẹlẹ̀ ní yemen ọlọ́run ìjọ ṣẹlẹ̀ sí wa gbogbo àwọn ibi táwọn wíyì àwọn èèyàn wà nù bàbẹ̀ jẹ́ ẹ́ wàláì wọ́n bàbẹ̀ jẹ́ yusuf kan lọ́ọ́ sọ pàyànpàyàn báyìí ó wà lórí youtube olóhùn lòun fún wọn ní fásitì ní tunisia àti kẹ́mọ̀ kẹ́lẹ́ sáwọ́ mẹ́mbà ìjọba lówó lórí òun lòun fún wọn ní fásitì ní egypt olóhùn fún wọn ní fásitì ní yemen ní ọ̀jẹ́ àní súríà ó ní ìjọba pọ́ńtò òsì ràn wọ́n lọ́wọ́ gbogbo nǹkan sáyẹn náà sì ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú agbára wọn pẹ̀lú ọmọ ogun wọn pẹ̀lú owó wọn gbogbo ẹ̀ náà sì ràn wọ́n lọ́wọ́
ẹ̀rọ fún gbogbo àwọn ọ̀dútọ́wà kàyẹ náà ní ewu olórí olóòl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 
àwọn ará india lónìí ó sì pè ó gbàdúrà wọn mọ̀ sí kanáà jí ìlú ọ̀dọ́ mi ní sọ́wà sọ́rọ́ pa tí wọ́n jẹ́ kọjá làjì wàláì láti jẹ́ tí wọ́n ṣe pàgà dábì nígbà wíṣẹ́ ti pìtì lónìí àìdẹ́kọ́ ni ọlọ́run ló ta lọ́wọ́ àwọn àbá gidi nìyẹn àwọn àbá táyéte ọlọ́run ta lọ́wọ́ àwọn àbá táyéte àwọn àbá ti ń bayé jẹ́ káàkiri tá ń bà mí jẹ́ káàkiri. Owó tí ó kò lé ọmọ sọmọ ẹgbẹ́ kòǹgọ́ọ̀dì kòǹgọ́ọ̀dì lẹ́ni jẹ́ lọ́jà ní túyà ìwà àwọn ọmọ nìjẹ́ ní ìjòkó lé ẹ̀yẹ kọ́nà ẹ̀yẹ kọ́nà tọ́jú bàbá ẹ̀yìn kẹ́ni ẹ̀kọ́ gbé nǹkan sáájú kẹta ní bàtẹ̀ lẹ́yìn. Alọ́yọ̀fẹ́ wà lùdẹ́nà ni ẹ̀ka ọ̀mọ̀ lẹ́bi yín jáde ẹ̀yìn kẹ́ni ẹ̀kọ́ jáde òun gbẹ́nu lé ńlá nǹkan mọ́tò káàkiri ó sọ báyìí pé káyìn yìí déjà lọ́jà. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n máa lò lórí àwọn nǹkan yìí. Ìlà yìí sì wọ́n sọ fáwọn yẹn pé ẹni tó bá ní ìbánu yín ẹ lọ pa Gàdáfì òun ní fún ẹ ní wà láì pé ń sọ ní ẹnà ó. Ọ̀rọ̀ yẹn mo fọ́n káàkiri ẹni tó wà lórí social media mo fọ́n káàkiri mo tún translate ẹ̀. Wọ́n ní káwọn gbé máa ká lọ pa Gàdáfì àwọn sọ́jà àwọn ọlọ́pàá àwọn ọmọ ìlú fẹ́ pa Gàdáfì. Wọ́n pa Gàdáfì tán lálá ẹgbẹ́ pa gidi gbàjọba lọ́wọ́ wàhálà. Mo ní ilé kíkẹ́ nígbà tí mo ń ṣe tí mo tọrọ Gàdáfì ẹ̀ jẹ́jẹ́ nǹkan tí ọmọ ìyá kan tún mi ṣe. Ìsáwọn ọmọ ṣẹlẹ̀ ọlọ́run bá wọn tọmọ ìyá ẹ̀ lẹ́sẹ̀ lára látò fún kéèjì náà ìyá ẹ̀ tí wọ́n ń pè mí. Iná ọ̀gá ẹ̀kọ́ máa ń sábà àwọn ọ̀rọ̀ wa dáadáa ni. Ọba tún mi ṣe ìgbà tí mo sọ nípa Muhammad Kọ̀dáàbí ìgbà tí mo sọ nípa rẹ̀ wípé Súfì ni mo ta tọ́wọ́ ìbù ni ṣùgbọ́n kò ń ṣe èlò yìí. Ẹni ọba tún mi ṣe pé ṣẹ́mi ò ní bá tún wa ṣe mo bá dùn lórí ẹni ṣe mo bá ti kàfọ́ ọ̀rọ̀ ìná. Ṣẹ́mi ò ní ṣe bá tún wa ṣe mo fi lórí ẹni ṣe mo fi kàfọ́ ọ̀rọ̀ ìná ọba tún mo lè ti promise ọmọ ìyá yẹn pé níjà ọmọ ti bá padà yìí fún sọ mo káìmù ní káìmù kò ní káì ìdí ẹ̀rọ ní ọ̀la yìí ni mo fẹ́ ti ṣe ìdí kéjì àti kéjì kí n ta tún ṣe wípé Muhammad Kọ̀dà Muhammad Kọ̀dà fi tí mo sọ yẹn pé kí n kò àwọn bá tọ àwọn bá wà lórí ẹ̀ka sáwọ̀ ìdáadáa kò sí yẹn bá ń dì pé so kọ́nà wà ní kápá lọ́dà nǹkan bá mi san ọmọ ìyá yẹn ní ẹ̀sán olórin náà nítorí àsìkò wa tó ti lọ. Mo ti ka ọ̀rọ̀ Sheikh Kọ́lí Fawzan fún wa lórí wípé àṣọ́kùn òbí lẹ́yìn máa ń sọ̀rọ̀ wà. Tàbí ká sọ wípé ká gbé ìdájọ́ ká sọ wípé ẹnìkan láti òfin yàtọ̀ fún ọlọ́run ọba lọ́ọ̀tù sáárù ọ̀tà àìdá. Eléyìí báyìí rèé ṣírìkì ni. Òkè wọn sọ pé àwọn kẹrin ilé ìgbìmọ̀ àsòfin. Àwọn kẹrin ilé ìgbìmọ̀ tó máa sòfin lé àwọn èèyàn lórí yàtọ̀ eléyìí báyìí ni ìran democracy alákọ̀ọ́kọ́ mo pe ní a democracy yẹ́sì mo bá zero bí wọ́n dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tí àwọn ọmọ àlú ní ọmọ ṣe bẹ́ẹ̀. Ṣé wá rí ìgbà tí kíní yìí nira ṣé kọjá pé gbogbo ọmọ àlú pátápátá náà ni ó máa kópa níbi abẹ́ tòfin àbá fẹ́ kòfin rẹ ẹni pé kíní yẹn ó nira ń tòótọ́ ká tó ní gbogbo ọmọ àlú kó jọ pé gbogbo yín gbọdọ̀ yọnu sí gbogbo yín gbọdọ̀ ṣe ẹ gbọdọ̀ lépa nípa agbọdọ̀ ní ipa lórí ìdí òfin yìí àbí yóò fi padà fẹ́ kó le ìlà yìí àìgbà yẹn wọ́n padà bọ́ sí kí ni o a democracy yẹtú àníyàbíyà òun ni à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí a democracy yẹtú níyàbíyà òun ni wípé kí àwọn ọmọ ìlú ká yan àwọn kan ní aṣojú wa àwọn aṣojú wa yìí àwọn ni wọn wà lọ́mọ àṣòfin nítorí pé kò rọrùn fún gbogbo wa tá a bá fẹ́ lo a democracy yẹtú àyùbáṣẹ́rọ̀ tí gbogbo wa bá bá dá kánú àṣòfin pátápátá kò rọrùn nítorí ẹ jẹ́ ká yan àwọn kan ta nífẹ̀ẹ́ balẹ̀ lórí ta rí wípé n ó lè lọ sójú wa dáadáa ẹja ń yàn wọ́n òfin táwọn yẹn bá ti wá ṣe ajẹ́pẹ́ gbogbo wa náà láti ṣẹ́yìn òun náà ń pè ní àdìmọ̀kọ̀rọ̀sí yájú àníyàbíyà. Ṣé wá rí ilé ìgbìmọ̀ aṣòfin yẹn ń pè ní majlisul wuwab ilé ìgbìmọ̀ àwọn aṣojú-ṣòfin tí wọ́n lọ máa ṣòfin lé wa lórí. Ṣẹ́wárí democracy ní kìnníkan ẹ̀ kí wọ́n dàtán ẹ̀jẹ̀ kí n sáré tètè ṣàlàyé kí ní ẹ̀ ń sè. Ṣẹ́rí democracy gbàgbára lọ́wọ́ àwọn ẹ̀jẹ̀kútì ó gbé fún àwọn kíni àtúntò tó ṣẹlẹ̀ yíyà ó gbé fún àwọn àtòfin. Kẹta wo yòókì wọn dàtán ṣẹ́rí lóòótọ́ ẹni tó jẹ́ pígọ̀ tí gbogbo wa ń rí òun náà ni àwọn ẹ̀jẹ̀kútì ni pírẹ́sìdẹ̀ntì gọ́ọ̀nà àwọn chairman local government. Ẹ̀jẹ̀ dàtán
àwọn ẹ̀jẹ̀kútìbù yẹn. Ẹ mọ̀ dá ẹni tó sọ wípé káńsílọ̀ kẹrin, ẹ káńsílọ̀ kẹrin, àá ti mójútó kò sí ẹ̀jẹ̀kútì láti ẹ̀rọ àti káńsílọ̀ kódà kò ní ọ́fíìsì ní local government. Káńsílọ̀ wọn dẹnu ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ àti ní local government yẹn káńsílọ̀ abẹ́ ẹ̀jú lórí ti wọn. Ẹ mọ̀ ká tẹ́ra wa ojú wẹ̀ bí lápẹ́yà ní ẹ̀jẹ̀ lọ́mọ káńsílọ̀ kan máa ṣe kíní. Káńsílọ̀. Ìtàbádìlẹ̀ ni wípé àwọn ìyẹn rèé àwọn ìyẹn wà ló máa sòfin. Eléyìí náà ń pè ní àdèmọ̀kìràfíyàtú àníyàdíyà. Wọ́n ní wàhíyà súrọ̀tún mùnàkírọ̀tún ní súrọ̀tún kúlà àìsù yòmárì tún ṣá ẹ̀kú fíhà àlùkùnmá àwọn ìsúkọta. Àǹfọ̀dí kí wọ́n fi ń pin yóò nàbí lẹ́yìn mọ̀mọ̀rọ́ta túnkọ́ fi káfọ́tì والشعب لا يمارس الحكم في هذه الصورة إلا مرة واحدة وهي المرة التي يختار أو ينتخب فيها نوابه الذين ينوبون عنه في ممارسة السلطة بعد اختيارهم وهذا الوسيط هو الهيئة النيابية أو ما يعرف بالبرلمان ونتلي ونكاية واتفين شوالو ما سجوا شاليلي أو ما يون نكو قاني دي بي أتفين جو أكبرلو ẹ̀ka pé lẹ́yìn ọ̀dà bá wọn mọ̀ ìlú láti kópa níbi àtòmí ẹ̀ka yẹn náà nígbà tó bá ń dìbò yan àwọn aṣojú wọn ìgbà tó fẹ́ kópa yẹn tó bá ti wá dìbò yan àwọn aṣojú wọn tán tí ó lọ mọ aṣojú wọn àwọn ti tẹjú de tiwọn láti kópa níbi pé àwọn náà la fọwọ́ sí pé ẹ̀yin yẹn lọ máa sòfin lé wa lórí òfin tẹ́ ẹ bá yẹ̀ sí lé wa kékeré tẹ́ bá ṣe lé wa lórí àti faramọ́ ìgbà yẹn nìkan ni wọ́n kópa ibi táwọn náà ti ń kópa níbi òfin yẹn. Nínú dẹmọkírasí yẹ́bù nìyàbíyà eléyìí tí à ń lò lọ́wọ́ báyìí wọ́n gbà wípé àwọn ọmọ ìlú àwọn náà ń ṣe àwọn náà ní kópa níbi ìṣòfin bẹ́ẹ̀ ọ̀nàwó ọ̀nà ìṣèkọ́ọ̀ làwọn tí ń kópa níbi káṣòfin àwọn ni wọ́n lọ fi ìka wọn fún àwọn ọmọ ìyá wọn sí orí ibú. Àwọn náà lè sọ wípé ẹ̀yin ọmọ ìyá wa o a ṣe ìka fún yín wípé ẹ lọ máa ṣòfin lé wa lórí àwọn náà fi yín padà wípé gbogbo òfin tẹ́ ẹ bá ṣe lé wa lórí àfaramọ́. Tí mo wà láyé a jẹ́ pé àwọn náà ń kópa níbi ìṣòfin tó yàtọ̀ fẹ́ lọ́ba pẹ̀lú kíni pẹ̀lú ìdìbò eré làwọn náà fi ń kópa níbi ìṣòfin. Nam látara báyìí rè eré báyìí náà ń pè ní àdèmọkìràfíyàtú àníyàbíyà. Nam nítorí àdìbò àdèmọkìràfíyàtú sibul mubashirọ wọ́n ní dẹmọkírẹ́tì ẹlẹ́ẹ̀kẹta òun lè tọ́ jọ àdìmọbáṣirọ tẹ́lá ọkọ́ ta àkà yẹn kí ni irú ẹ̀ wáyé sóòtún tàùkìfíyà. وهي صورة توقيفية من الديمقراطية المباشرة والديمقراطية النيابية من الديمقراطية المباشرة والديمقراطية النيابية فهي هذه الصورة ففي هذه الصورة توجد هيئة نيابية كما في الديمقراطية النيابية وفي نفس الوقت الذي يحتفظ فيه الشعب لنفسه ببعض السلطات يمارسها بغير وسيط كما في الديمقراطية المباشرة وهذه هي الصورة الرئيسية الثلاثة التي تواجدت عليها الديمقراطية. شايف انا كتاي قول صورة توقيفية. عوناتي اللي بي او بدو كين كاكا. كيف هو بدو بيكو شيء؟ نعم. نينو ديمقراطية مباشرة هنا وا. نينو كاري اون تي صورة توقيفية ني ما تي سين كاكا. ايا في بابا نيكو شيء. شوالي اون باري أيمن سلالها عن الديمقراطية مباشرة عن الديمقراطية النيابية ففي هذه الصورة نحن أولا ديمقراطية شبه المباشرة عاري أي حكا عاري أولي جمكا تجاي جمع صوفين أولي جمع صوفين نيابية لكما تقول أنه ديمقراطية نيابية شاري at the same time في نفس الوقت الذي يحتفظ فيه الشعب لنفسه لبعض السلطات شاري بذيه àwọn ọmọ ìlú náà ó ní àwọn òfin kan táwọn náà ó ní kàgbálẹ́ lórí gẹ́gẹ́ bí súntọ̀ gẹ́gẹ́ bí àdèmọkìràfíà tí mo bá ṣe rọ̀ wọ́n dẹ̀ ní àwọn aṣojú wọn tí wọ́n máa ṣe àwọn òfin ọ̀pọ̀lọpọ̀ táwọn òní ní kàgbálẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ bí súntọ̀ gẹ́gẹ́ bí àdèmọkìràfíà tí nìyàbíyà ṣẹ́ni pé méjì kárin méjèèjì ló ń wà. Kẹ́ni gbogbo ọ̀nà dẹmọkírẹ́tì mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ ìpátá gbogbo ẹ̀ aburú ni. Nítorí àsìkò wa ẹ jẹ́ ká lọ sí di àlùkọ́sọ́ Yesu àṣàṣíyá ní ìlọ́nì dìmọ̀kírọ́fì. Kí ni àwọn nǹkan ẹ̀ṣà tó jẹ́ nǹkan ìpìlẹ̀
fún democracy gangan tó jẹ́ pé òun ni ó mú democracy ma survive láwọn kan ìpìlẹ̀ now ṣẹ́tìrí ìdájọ́ democracy àdìlẹ́sọ́m democracy bìmọ̀júwẹ́tì ní ọ̀tọ́ ìdí àtàtìyà àlẹ́tì láti yá mẹ́lẹ́ àdìjú nìyà láàrin àwọn ẹ̀ta àwọn nǹkan ẹ̀ta ìpìlẹ̀ kan òun ló ti ń tẹ̀mí èló bí yẹn pé tí àbá ti rí àwọn nǹkan wọ̀nyí democracy ò lè survive láyé àwọn nǹkan yìí rèé sí làwọn nǹkan náà alákọ̀ọ́kọ́ ìyálọ́ ti ṣá ẹbí àwọn ìlú mà kágbà yìí pé total sovereignty ó bì lọ́ǹkì sí ọ̀dọ̀ àwọn ọmọ ìlú ìyálọ́ ti ṣá ẹbí àwọn ọmọ ìlú ni wọ́n ní sovereignty àwọn ni wọ́n máa ṣe ìdarí ètò ara wọn onípè ní ìyálọ́ ẹlẹ́ẹ̀kejì àti ìkọ́rọ́rùn bíi ìkúkì abroad wàtúrìyàtìyì wàtọ̀mẹ́rìhà kí a fi rinlẹ̀ wípé ó ń kálukú ó ní kí ni o ó ní àwọn ráì ó ní ó ń kálukú ní àwọn ẹ̀tọ́ àti kẹfẹ́rí àti mùsùlùmí gbogbo apáta ẹ̀tọ́ kẹlẹ̀ lámì lábẹ́ ìjọba democracy ẹni kò jẹ́ nìkan lọ. bákan náà sùrìyàt gbogbo apátápátá la ní ẹ̀tọ́ láti ṣe ìjọba wù wá lábẹ́ democracy àti mùsùlùmí àti christian àtẹlẹbọ gbogbo wa ní sùríyà bákan náà rèé wọn bá garanti àwọn sùríyà yìí àtàwọn òkú ìpinnu gbogbo wa ẹni kò jẹ nìkan lọ. and that is why gómìnà kẹrin state kó súnmọ́ láti ìlànà west emmanuel bilanji emmanuel bí mo wọ wáìkì àwọn ni wọn rèé wàllu ayé àwọn ni wọn rèé gómìnà yẹn nílẹ̀ west ní báyìí ìgbà tó ń dé bẹ́ẹ̀ ìjọba ti ẹ̀ lójú bẹ́ẹ̀ wọ́n dùn nítorí pé gbogbo tó ń pèlè ẹ̀bọ pátápátá lórí báyìí ó lè jẹ́ kó yí àwọn ẹlẹ́bọ wípé the same right táwọn mùsùlùmí ní sọ́fín lọ sí hajj ní owó ìjọba yẹn tí àwọn kírísítẹ́nì ní sọ́fín lọ sí jerusalem ní owó ìjọba yẹn lẹ́yìn náà ní láti máa lọ sí kùbá. gbogbo àwọn ọ̀pá ọ̀rọ̀ àníyàn ó tún wọ́n ṣe ọ̀tún òṣogbo eégún ilé ọjà dúkú ẹ máa kó wọn jáde adéẹkọ ni àwọn ni wọn ti rèé kí ló dé nítorí wípé democracy nǹkó ìdí democracy gẹgẹ ló fàtí bìí òun kálukú ní ìṣòro yíyà láti ṣe ń dóru ẹjọ dàda kódà níbi ìdìbò àtọbìnrin àtọkùnrin àti wòrì àtàtúwìn àtẹni tó yẹ pé àtẹni tó yẹ ò pé àti mùsùlùmí àti kejì òyì ìbò kan náà lẹni ìwé ìdì yìí pọ wàllu ayé kò ní bẹẹ ní islam àfàlẹjà yìí lùsì mí lẹ àfàlẹjà yìí lùsì mí lẹ kẹlùsì mí àfàlẹjà yìí lùsì mí lẹ kẹlùsì mí mẹlẹ kò tó yẹ kàtàkù mú láyé sẹwù àyè sẹwù ilé tìlẹ yàlẹ mú dẹ ọjọ mí lẹ yàlẹ mú fún bá wọn ìpìlẹ yìí ni quran tiri lẹ pé wọn àjọ ara wọn lajẹ àwọn alu hali wà láfìlì àwọn onímọ̀ ìyẹn olórí àwọn tí oyin wọn pé kí wọn jẹ àbá wọn lè má ju mẹta lọ wọn lè má ju márùn lọ kódà wọn lè má ju mẹta lọ àwọn ni oyin olórí kéde pé tajà kẹrin òun lè lọ́kàn lọ́mọ ìdìbò àtẹ́tọ́ ọmọ ẹgbẹ́ ìdìbò fún àtẹ́tọ́ ọmọ ẹgbẹ́ ìdìbò fún ìka rẹ̀ yìí pinra àtẹ́tọ́ ẹgbẹ́ fún kẹ́ńtàwùn yìí tó di ìdìbò pé wò kẹta ọ̀nà rẹ ìbọn jì ní wọn dà kọjá fún ọba jìlẹ bìbí owó àkọjá kẹta ọ̀nà ìwò ó ti òbò tọmọtọmọ ní. yóò ti gba kẹta ọ̀nà yóò ti bòsí díẹ̀ kó ti bòsí díẹ̀ lọ́wọ́ ti bẹ̀lẹ̀. àbí naam kílẹ̀ pé. wọ́n ní oníṣẹ́ ó ti yẹ ọdún mẹ́jọ kódà yóò tún jẹ ewé ìyá papọ̀ pẹ̀lú ẹ̀ yóò jẹ ewé ìyá papọ̀ mẹ́jọ ọdún mẹ́jọ ẹ̀ òkè ilé ìbáyìí òun náà pè ní ntí nǹkan tí ó jẹ́ àwọn ìkẹ́ ìpìlẹ̀ tí democracy ti ń sọ̀rọ̀ báyìí ni tí ìbá sáà ń pè ní democracy gẹ́gẹ́ ni. naam lẹ́yìn rẹ̀ rẹ̀ àti mọ àwọn tó ní siyada àwọn tó ní ìjádarí nínú ìjọba democracy pé àwọn ọmọ ìlú ni àbí àwọn náà ní siyada yẹn. naam nítorí àsìkò mi ẹ jẹ́ ká wo nǹkan kẹ́sí kí ni àdìsún àkíkí ìnìzọ́mi tó pè democracy kí ni orúkọ gẹ́gẹ́ tọ́yẹ̀ká fún òfin democracy orúkọ gẹ́gẹ́ tọ́yẹ̀ká fún òfin democracy kí ni kẹ́tí nínú gbogbo àwọn àlàyé tó ti kọjá lọ yìí ìjáwọ́ wáyé
lórí àwọn ìbéèrè tí a fẹ́ bèrè pé kí ni orúkọ jẹ́ tí wọ́n lè fún democracy. Pé báyìí ni nítorí pé jẹ́ rí kéèyàn pé kẹ̀kẹ́ lórúkọ kan kódà kéèyàn sọ ní tí ó dáa kéèyàn sọ lórúkọ tí ò dáa àbí kó sọ ní tí ò dáa lórúkọ tó dáa ìyẹn ò sọ nǹkan tó dáa di ní tí ò dáa o bẹ́ẹ̀ ni ọ̀sán sọ ní tí ò dáa di ní tó dáa. Pé báyìí ni ìgbà míì rè é rí pé àwọn èèyàn wọ́n máa mú orúkọ tó dáa wọ́n máa fi sọ nǹkan àbí ká máa mú orúkọ tí ò dáa ká máa fi sọ nǹkan gbà mí. Sẹ́rí orúkọ tí wọ́n orúkọ tí a lè pe democracy jẹjẹ tí ò sí iyèméjì ń bẹ̀ òun náà ní kí ni o ìdájọ́ sọ̀hùd ni. Ìdájọ́ sọ̀hùd tí ẹ bá lọ ka ṣẹ́gun rùsúlì tàlàbà tí ṣé kọ́lí òde mi ìgbà tí mohammed abdul wahab tó ń rò nípa sọ̀hùd wọ́n mú ọ̀rọ̀ ìgbà kan yìí wáyé pé márùn-ún ni sọ̀hùd márùn-ún òun náà ni sọ̀hùd. Nínú àwọn kọ̀wá gidi ta ní márùn-ún nínú ẹ ni àṣọkúmú yìí lórí ìmọ̀ àǹtí ọ̀la wọn wà. Kódà nínú ọ̀nà wákìtì ìsìlám Sheikh Muhammad Abdul Wahab gbà sẹ́ńtà àwọn ìsàkọ́kọ́ ìsìlám jẹ́ mẹ́wàá. Mani ẹ̀ jákọ̀dà àna gẹ́rù ahájì nàbí ìsọ̀lọ́lá ọ̀sẹ́lá àtúmọ̀lì ní ìhájì. Àwọn àna ṣọ́kùnmọ̀ gẹ́rù ìhì àtúmọ̀lì ṣọ́kùnmi. Kàlẹ́ jìnnà yóò kọ́ bìlú náà ṣọ́kùnmọ̀ kọ̀wá gẹ́ àlà ṣọ́kùnmi yìí. Ọwọ́ káàkiri ó kéré àbàjẹ́. Ẹni yóò wù sọ́ba lè ní àdìsọ́kà. Ibi táfi yìí ti wọlé báwọn aláṣẹ ìlú ni. Ṣẹ́bí ìgbà míì rè èyẹ́ lè dájọ́ pẹ̀lú òfin míì tó yàtọ̀ fófin ọlọ́run bá pẹ̀lú òfin yìí tó yàtọ̀ fófin ìjẹ̀yà àgbọ̀dẹ̀ àyàfi tó bá ní ẹ̀sìn kọ́ọ̀tù. Pé nǹkan yẹn ó ṣe lé ní òfin ọlọ́run bá àbọ̀dá òfin ọlọ́run bá lọ àbí bẹ́ẹ̀ ti ẹ̀kọ́ òun lọ́ bá tìkò yí mu òun lọ́ bá gbà yí mu ju òfin ọlọ́run bá lọ ìgbà yẹn ló ti dájú. Ọlọ́ba tí kan bá ní wọ́n yẹn dú ẹ̀ dáadáa. Mo máa wọ́n sá mo jẹ́ bọ́ọ̀dù pé èèyàn tẹ̀ ń dájọ́ pẹ̀lú òfin ọlọ́run bá ẹ̀ Táàdì sọ́kà bá ti lè wọlé tọ̀. Ìmọ̀ Mohammed Abdul Wahab mẹ́ni ìtàkọ̀dà ẹni yóò wù sọ́mọ́ láàdì sọ́kà. Ànàwẹ́rẹ́ wàhálì nàbí ìsọ̀lọ́lá ọ̀sọ̀lá. Wípé ìlànà ẹlòmíì kọ́dà kọ́bá ìjẹta ọmọdé ti dání. Kọ́bá ìjẹta ìfọ̀rẹ́ mùnìyà. Kọ́bá ìjẹta ìjẹ ìrúkúdù. Kọ́bá ìjẹta àgbàdùbáńnà. Kọ́bá Akimalu Minhaji ó pẹ́ ní ìlànà nẹ́bí lọ. Àwọn àdìrà tó pọ̀ lẹ́yìn àbí ìdájọ́ ẹlòmíì tó yàtọ̀ fún ìdájọ́ ànẹ́bí. Àṣánú ni ṣókùn ọjà àdìjọ́ ìdájọ́ ànẹ́bí lọ. Kẹlẹ́bí ni yóò gbèlú náà ṣókùn kọ̀wárí àdà ṣókùn. Gẹ́gẹ́ bí àwọn tó ń gbọ́ná fún ìdájọ́ àwọn kọ̀wárí. Àwọn kọ̀wárí ti làwọn tí ń dájọ́ pẹ̀lú tí bá fi lé ń gbé lórí ìdájọ́ tàbí sọ́lá ọ̀sọ́lá owó àkíyàjì ọ̀hún ó ti fi ṣègbè ní kò sí èrè jùlọ kò sí èrè ayé kù. So ṣe rí ìdáhùn democracy ó náà ní kí ni o. Mo ní ọ̀gúdù ni ìdájọ́ ọkọ̀ ọ̀gúdù ni kò sí èrè jùlọ bẹ́ẹ̀. Dàmú lẹ́yìn yẹn ṣe ti rí nìfọ́ọ̀mù democracy ó yẹ apá sí nìfọ́ọ̀mù islam ní ọ̀nà tí ó pọ̀ gidi dán ló fi yapa ìyẹn ni pé ètò bá ṣe tèlú lábẹ́ democracy ó yàtọ̀ gédégédé sí ètò bá ṣe tèlú lábẹ́ ìjọba islam. Kí ló fà á nítorí pé ẹ rí ìjọba ti islam a máa ń ṣe òfin ẹni tí ìjọba máa ń ṣe òfin níbi ìdájọ́ islam òun náà lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala. Pèlú báyìí sí anabi sallallahu alayhi wa sallam wà ní nàfi òun náà gba òfin yẹn wá látọ̀dọ̀ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala. Lórí yẹn ni pé masọ́júrù tẹ̀sírí àwọn bí ìpìlẹ̀ òfin ibi ìpìlẹ̀ táà máa fi ń sòfin nínú ṣẹ̀ríà àìdìtààbò òun náà ní sí ọlọ́run bá. Bẹ́ẹ̀ ni àtúndà àti túnà tànàbí ìsọ̀tún láwọn ọ̀sán àwọn bí bẹ́ẹ̀ ni àìjìmá. Nítorí pé àìjìmá làbújá àyẹ̀ sẹ́yìn lẹ́yìn lànà àtàwọn ìlànà àríkò. Ìsìláàmù gbọdọ̀ gbára lẹ́yìn kódà sí wọn mọ́nà. Hátà wọn náà tààrí náà ìdá pẹ̀lú ìjìmá òun náà ni àpanupọ̀ gbogbo àwọn olùwà tí àpanupọ̀ wọn ṣe é kà fún òye báyìí ni iná tó ní àpò ilé yìí báyìí làwọn ọ̀tọ́ nínú tẹ̀sílẹ̀ àwọn àbá mi ti kìyà sùn sí òye báyìí ni àwọn àbá mi ò gba kìyà sùn wọlé ìdá pẹ̀lú kábí ìdájọ́ kan kábí wọn ẹlẹ́ẹ̀kejì pé tí ìdájọ́ kan bá rí báyìí adé pẹ́lẹ́ iná lè rí bẹ́ẹ̀. Òye báyìí
aláwọ̀ akíyíta tó pọ̀ dáadáa iṣẹ́ òṣèlú nìyẹn. Now tí mo yẹn fàyọ́ bẹ̀ ni pé ìdájọ́ democracy ṣe àmọ̀ yí pé òfin èèyàn ni àbí ẹ̀kọ́ ni mo ṣáájú ìṣáájú. Pẹ̀lú ẹni báyìí ni ẹ rí i pé ibi tá a ti ń lo ìdájọ́ sẹ̀ríà ó ti yàtọ̀ sí ibi tá a ti ń ya ìdájọ́ democracy ó yàtọ̀ síra wọn àbí ẹ̀kọ́ síra wọn ó yàtọ̀ síra wọn bàjẹ́ bàjẹ́. Bákan náà ìdájọ́ ìdájọ́ islam kò ní gbàgbọ́ bí àjọ nàìjíríà pé àwọn majority òní ọmọ sòfin kódà tó bá jẹ́ bíi pé minority ló bá rí ẹ̀rí wọ́n máa fún minority wọ́n máa prioritize tó bá mú wá lórí majority. Wà á dúpẹ́ àtúntò àwọn ọmọdé ọ̀gbìn ìfi lúdà ń tẹ̀lé nìlọ. Ọlọ́run bá ní tọ́ ilé ànábì tó bá tẹ̀lé àwọn tọ́pọ̀ ìfọ̀ ní àwọn tọ́pọ̀ ọ̀sán ìlú yìí dáná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àtọ̀ ìlú náà máa ń jẹ́ ẹ̀yí máa jẹ pọ̀ tó tàbá lọ sílẹ̀ tó ọ̀la àwọn èèyàn pọ̀lọ́. Ilé wọn bá lọ sí ìhùn ni òun ni mìzánù bá ní wọn òdodo wà má yẹ ẹtí pọ̀ sórí jíìmù wà láì ẹyin tẹ̀ lẹ́jọ́ ẹ̀rí jíìmù táwọn èèyàn rẹ̀ kọjá mọ́ lọ́nà Èkó. Ẹtí pọ̀ tó wí láti ẹtí pọ̀ tó yá kìlọ̀ rẹ̀ ẹtí pọ̀ tó yí bàlàyé ní kú mú yìí ibi táwọn èèyàn bá ti kéré lọ kódà wí láti lọ́nà ẹ̀ lọ́nà àgàgà àjílẹ̀ ẹ̀ pọ̀ tó wọn. Tó bá yẹ pé pípọ̀ ni kọ̀ yẹ kó ní súnà máa torí pé mẹ́rin lẹ́yìn ti ṣe súnà ló léyìn. Mo rò pé tó bá ti sáwọ́ gbúwà ní kátá tí ti léyìn bá ti sàlárì mẹ́ta fún sàárì mẹ́ta mú ti. Gbogbo àwọn bíi ìrẹyìn ti wá tó yẹn alẹ́ bá wọn tọ́pọ̀ ọlọ́rá ìsìn yẹn kọ̀ yẹ kó ṣe súnà máa. Wọ́n yẹ ti àgìlàbíyà wọ́n yẹ fi mú dájọ́ islam. Ìgbà wo ló di pé agbára táwa mùsùlùmí ní agbára nọ́mbà ni. Ìgbà wo ló di bẹ́ẹ̀ ìgbà wo ni mùsùlùmí ń lo agbára nọ́mbà láti dìtámìnì ọ̀rọ̀ ẹ̀sìn àbí láti dìtámìnì nǹkan láwùjọ. Àdébí nù àní ìṣòro àti òṣèlá díẹ̀ làwọn tó dá lóhùn kò sí yẹn báyìí. Àdínkù sàfáà ó ti gbogbo ilẹ̀ mọ́. Sáyẹ́dì sọ fún akọ́nàmùsọ yìí pé kódà yóò wà ní ànábì inú ànábì inú ẹgbẹ́ kò ní ní èèyàn kankan tẹ̀lé lọ́jọ́ ìgbéra ṣìyà mà. Ànábì inú èèyàn kan ẹ́ pẹ̀lú àyíǹde táwọn èèyàn wọ ọ̀tọ̀ dodo ṣe kò ṣe ẹ ti ní gbogbo àwọn nǹkan yìí báwọn nǹkan yẹn ṣèlú nìyẹn lẹ́nu wọn bá a dùkọ̀ ní tó kù. Ẹ jẹ́ kí n lọ síbi kí làwọn aburú ṣe ń dẹ́mi ọ̀rọ̀ ìṣe kọ̀ọ̀bá ṣẹ́rí ọ̀rọ̀ democracy mọ̀kàrà yẹn ṣókí lórí ọ̀rọ̀ democracy. Wàyínlá wàlọ́ọ̀yì àwọn nǹkọ́ tí mo kà jálà ní báyìí àwọn point tí mo kà jálà ń bì lórí ọ̀rọ̀ democracy ó pọ̀ gidi gan lórí ọ̀rọ̀ àwọn kàtàfẹ́ẹ̀dì sọ́ọ̀dì nípa ìmọ̀ ẹ̀kí náà pèsè democracy gan. Bẹ́ẹ̀ ti ní democracy ọ̀tọ̀. Ọ̀tọ̀ tí mo wí yẹn ò ní pé àwọn èèyàn máa ń fi yàtọ̀ láàrin àjíǹde kọ̀bá àti democracy yẹn ní pé ọ̀rọ̀ ìdìbò àti ọ̀rọ̀ democracy bó tilẹ̀ jẹ́ sí wípé ìrọ̀ ni wọ́n gbà. Nítorí wípé nǹkan tí democracy fi ń survive títí ti ń jẹ democracy náà ni pé kó ń kálukú ní òríyá àti ìdìbò. Kò dẹ̀ sí nǹkan pè ní àgbàbíyà kò dẹ̀ sí nǹkan tí wọ́n ń pè ní ìyàwó èèyàn dípò nínú democracy láì dìbò. Kò ní báyìí láì dìbò. So eléyìí báyìí rèé mo rò pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn democracy ta ni mo ní àdemocracy yàtọ̀ ní ìyàbíyà àbí ọ̀kan ni. Ọ̀rọ̀ kẹ́ńtẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan ẹni sáré padà síbẹ̀ mo rántí. Ṣé rí democracy gba agbára lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ aláṣẹ gẹ́gẹ́ táwọn òní sígàn agbára tó pọ̀ ọwọ́ àwọn asòfin ló pe jì. And that is why tó jẹ́ sí pé bẹ́ẹ̀ ṣe mọ́ àwọn alágbára àwọn aláṣẹ yẹn àwọn tí wọ́n kà lẹ́ẹ̀kan yẹn pé president ni gómìnà ní kankan peterhead lásán wọ́n jẹ́ nínú ìgbìmọ̀ democracy. Wọ́n á lè gbàgbé kẹ̀kẹ́ ṣe láyé àyàfi tí àwọn ilé àgbìmọ̀ àti onímọ̀ tó fún wọn. Tí ìṣe kábá dẹ̀ ṣẹlẹ̀ kábá fẹ́ ṣe ìgbésẹ̀ kan tó yàtọ̀ sófin wọ́n kọ́kọ́ gbé lọ sí house náà. Ìgbà tí àwọn house bá jẹ lóúnjẹ ìgbà kí náà lè fi jẹ kẹlẹ́ jẹ ní house ẹ lọ́wọ́ lọ́wọ́ yìí nígbà pé hi bam ẹ lọ́wọ́ yìí nígbà pé ndé bam pẹ̀lú kí náà bẹ́ẹ̀ sọ́mọ́ bí ibi rẹ̀. Ìgbà mi rí àwọn asòfin àwọn ìlú wọn náà máa ń tẹ́ sọ́mọ́ ń dàbò yìí jẹ́jú ìwọ̀n yìí sọ ní ẹ̀sán láyọ̀ kẹ̀kẹ́ kí náà nígbà pé hi lọ́bẹ̀ ẹ yà ní ẹ̀ẹ́dọ̀ hi àwọn lọ́sọ̀ pé hi ni wọ́n ní sọ́nà wọn lọ́pọ̀ jù kò ní ìṣe káwọn sọ́sọ ní ìkan sọ̀rọ̀ kan ó sì gbé kiri ju gbáàmù sọ́nà ìdí pé mi ní ẹ̀rù lẹ̀ báyìí wà láyé oṣù lómi. Olọ́ọ̀bà ló jẹ́ pé ẹ máa wà àwọn olóyè pé àwọn ẹkọ́ tí kí ni kò lè ṣe nǹkan kan kò sí agbára kankan lọ́wọ́ ẹ̀
nǹkan tó ń wà fún ni àtẹ̀sí tàbí kò wọ́n ní àtúntọ́tú àtẹ̀sídíyà. Àwọn tí wọ́n ti tẹ̀sí ká execute lásìkò ní executive ká execute òfin tí àwọn àdé àfòfin bá ṣe ní fún àdéṣe kẹ́kẹ́. Wọ́n kà wá lẹ́rẹ̀ tí wọ́n wọ̀nyí àwọn ilé àtòfin lọ́nà tó dára kájú lọ. Wíwá yìí ṣe wá rí àwọn méjì àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ jẹ́ wá rí àwọn tilé adájọ́ àwọn ọlọ́pàá nkankan àwọn ni àtúntọ̀ ṣílánpẹ́ o àtọ̀gbọ̀ yíyà àtúntọ̀ tó kọ̀gbọ̀ yíyà làwọn yẹn tó àwọn ìyẹn ni ṣílánpẹ́ àwọn ni judiciary àbẹ̀kọ́ ni tó gbogbo òfin tí àwọn eléyìí bá ṣe táwọn eléyìí bá gbé jáde àwọn eléyìí wọn máa enforce lórí àwọn èèyàn lórí àwọn ìdílé lájọ lórí àwọn èèyàn òun náà ló pẹlú sáwọn ilé ẹjọ tí wọn máa lò pé ṣẹṣẹn kìíní kan tọ̀tọ̀ ṣẹṣẹn kìíní kan ọ̀dì pínákò ló sọ pé kìíní kan. ẹ̀rọ yóò wá pàrọ̀ nígbà kó alukóra àti nínà lẹ́yìn sọ́mọ́ ọ̀rọ̀ tẹ́lá yóò wá pàrọ̀ gbá ìrọ̀ ẹni tì Èrè ọmọ àtakọ́, òbí jẹ́ òfin ọlọ́run, òbí jẹ́ òfin Islam. Èrè ayé ni, kódà ó ti di ìkẹ́ yìí nìyí sábàbẹ̀ pé àwọn ẹlòmíì ni ibi tí táàtù pọ̀ dé barista kí ni gbogbo ní àwọn òfin yẹn. Kẹ́lá lè pẹ́ olóyè rẹpẹtẹ olóyè bàbá òló. Gbogbo àwọn oyè yìí, wàláì mo fọ́nà bàbú wa tó yẹ àwọn yàwó jì. Ṣé mo fi yìí sàlàyé ẹ̀ pé ṣe ti ó kẹ́kẹ́ kan tó èmi ò kà máa bí nǹkan ṣe dúdú báwọn yàrá àwùjọ wa yìí. Bẹ́ẹ̀ fún èyí kàṣírà ni ó. Fún kàṣírà ṣíṣe òye wọn ni ó èmi ò kí ẹ mọ̀. A ṣe àtàṣì bálù mọ́ nǹkan tí ò ní bálù. Àtàṣì bálù mọ́ nǹkan tí ó. Bẹ́ẹ̀ni yíyá ayé tún bá yíyá ìṣúnú nílẹ̀ sí ìrẹ̀kùn jù lẹ́yìn. Ìṣúnú nílẹ̀ sí Igbá ẹ̀ àwọn tó ní màdí máa ń gbé kéde bí certificate kéde bí àwọn àtọ́ọ̀mù kéde bí àwọn oyè nígbà nídìí. Tó gbogbo àwọn nǹkan yẹn rèé àbí àtàbí wọn bá àwọn èèyàn láwùjọ yìí ni àtàbí ń bẹ wọn ọjà àwọn èèyàn ní ẹ̀ bá pàṣínàtì tó ń sọ̀rọ̀ ni. Àwọn pàṣínàtì tó ń sọ̀rọ̀ yìí àwọn ilé ọ̀tọ́rìtì yìí wọn kí ló dé ọmọ ẹ̀tọ́ máa dá oyè oyè tí wọ́n fẹ́ẹ́ mọ̀ pé kí n dẹnu àwọn tó tó kó lẹ̀gbẹ́ lẹ́gbẹ́ ti ẹ̀gbẹ́ tí ò ní gbogbo àwọn oyè tí wọ́n fẹ́ẹ́ ti mọ̀ pé eléyìí ìgbẹ́jọ́ rẹ̀ nù mà àbẹ́yẹ rí i òun ò ní ju bọ́ọ̀sì bí lọ. Èyí máa ń sọ́wọ́ yẹn pé ó yẹ kí èèyàn tiẹ̀ máa ronú ṣé gbogbo àwọn oyè tá ń gbà ní tó bá jẹ́ pé oyè ni mà ní kódà ṣé kàrẹ́dá ní ọ̀yẹ́ kọjá túdẹ́tọ̀ fún ọlẹ̀ sọ ọjọ́ kọ́ wọlé báyìí ibi náà fi ṣe kàrántà ń lọ gẹ́gẹ́ gẹ́ ṣé kàrántà ń gbọ̀ọ́lẹ̀ gẹ́gẹ́ tí lẹ́sìn ọ̀kẹ́ kan lọ́dọ̀ àbí ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ rí. Ẹ má jẹ́ kí arọ́ bọ̀ àwọn èèyàn ọlọ́run bá rí wa ọlọ́run bá mọ̀ wa ọlọ́run bá yẹ ń wò wa pé láyé dé ká má ti torí ayé yìí àbí torí iyì àbí torí ipò àbí torí gbajúmọ̀ ká bá ti àmọ̀ ara wa jẹ́ kábẹ̀rẹ̀ ti máa tẹ́lẹ̀ báwọn yẹn láwùjọ tí a rí àmì ìṣèkọ̀bá ìdìbò gbọ̀ngàn fúnra rẹ̀ ní ohun gẹ́gẹ́ fúnra rẹ̀ rèé ohun gẹ́gẹ́ fúnra rẹ̀ àwọn ọ̀nà tí lóde nítorí àwọn nǹkan tó wà ń bẹ̀ alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tó wà ń bẹ̀ òun ni wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dìbò láyé tí ò ní jẹ́ sí wípé àwọn tẹ́ ẹ fẹ́ dìbò fún wọ́n gbéra wọn jáde ibi ti àyà láti kàǹpẹ́ fáwọn òṣèlú kan fún yín. Èyí tẹ̀sí ma àdéhùn lórí wípé àwọn arákùnrin méjì ká tọ́lọ bá lẹ́yìn sọ́lọ́lá ọ̀ṣẹ́là tó ní àwọn fẹ́ tí kẹnu wọn lóhun fẹ́ lálẹ́ sọ́lọ́ sọ́lá ń fi òun sọ́lá àdàrí kí ọ̀rẹ́ dídọ́mú. Àlẹ́bìnrin lẹ́yẹ lẹ́yẹ àwọn òfin fi ń ṣe adáṣẹ àbájáde lórí àlámọ̀lẹ́ ẹ̀sìn yìí gbogbo ẹnikẹ́ni tó bá béèrè fún àgbẹ̀bí tí ò béèrè fún sáré pé sojú kòkòrò ẹ̀ ìjọba náà lọ wo ọ̀rọ̀ ẹ̀rọ ti bẹ̀rẹ̀ ẹbí tẹ́sí wa wo ìfọ̀pẹ́ campaign náà ni ẹbí tẹ́sí wa wo ìjọba náà ti ẹ̀sẹ̀ fẹ́ wo àwọn ẹbí tí wọ́n ń lọ gan nìyẹn tó dàtẹ́ lọ́rọ̀ wípé tabani tàbí bẹ́ẹ̀ ni àbẹ̀bí ń tì ọ̀gá àwọn ẹ̀jẹ̀ ìṣẹ̀lẹ̀ àgbàjọ́ àwọn ọ̀dọ́gbọ̀n wọn ní kẹ́ẹ́dì bíbí o ẹ̀dá yẹn wọn
sọba gbé bá òwò àdàbà ìgbogbo yẹn yọ lọ́dà sí sáyẹ kẹfọ ohun pàtí ìgbò òun jáde pé ẹgbẹ́ kíní ẹgbẹ́ kíní ṣé kíní lọ́dà ṣe ìjọba ṣé kíní ní nàìjíríà ọ̀nà àdáyé ó ní ṣé kíní lẹ ẹnà ìgbò fúnkù dáwù kíní. Wọ́n fi wọ́n dọ́gbọ́ pèsè ààyè tó máa wọ́n nǹkan ṣéjìsì ni wọ́n pèsè ààyè ní ìgbà tí wọ́n fẹ́ kíni tó wọ́n jáde sọ́la àwọn fẹ́ẹ́ tún ṣe àwọn fẹ́ẹ́ tún nàìjíríà ṣe lábẹ́ kíni lábẹ́ democracy. Èmi ò mọ double standard kéèyàn máa wọ̀sùn wọn pẹ̀lú òṣùwọ̀n méjì òṣùwọ̀n nǹkan yọkan pẹ̀lú òṣùwọ̀n méjì double standard náà ló ń kan yẹn. Ẹlẹ́dẹ́ jẹ Nàìjíríà ṣùgbọ́n ẹgbẹ́ democracy ṣe. Èmi ò mẹ́ni tẹ́ ibi gbọ́láyé èmi ò mẹ́ni tó yẹ pé nígbà tó lẹ́nu ẹ̀ka bí ìdájọ́ Nàìjíríà ó wá lọ lo ìdájọ́ àwọn jèrè láti kí ni láti kàwé kúrọ́ọ̀tì sí ìdájọ́ Nàìjíríà. Gbogbo àwọn tó ń jẹ òwà láì wọ́n péré wọn mú tó dàbọ̀ ìdọ́jú wọn ọ̀dà aláyé F9 wọ́n bá bọ̀ wọ́n lè ń tẹ̀lé àwọn ẹ̀rọ kòrò ẹ̀jẹ̀ náà. Ṣé onítorí àsìkò ni pé sákẹ́lẹ̀ rẹ̀ nínú àwọn nǹkan tó yẹ kó yẹ wa wí pé eléyìí láyé nǹkan tí ọ̀dà ni ní ìdìbò gẹ́gẹ́ ni pé ṣé rí ìdìbò gbogbo èèyàn pátápátá òun náà ni wọ́n jọba níbi ìdìbò àdìbò ọkùnrin àdìbò obìnrin bákan náà lórí níbi ìdìbò. Ṣẹ̀dá pé kò rí ẹnu Islam ìgbà tó ọrọ̀ àdékè láwọn sọ̀rọ̀ nípa pé káàbà tẹ̀lẹ́rì lórí àwọn èèyàn ó ní kí ẹ mọ́kùnrin lébi. Wàyí làwọn ìjẹkùn ní àwọn ìjìnlẹ̀ yìí nípa wọ́n jùlọ wọ́n wà ní mẹ́sàgbọ́nẹ̀ mi lọ́sùn àdá. Ẹ mú ọkùnrin kan adómi mélòó bẹ̀tí ní democracy sọkùnrin kan adómi méjì ni ọkùnrin kan adómi kan ìfowóṣe dédé nínú democracy. Àjẹbọ̀dé ilé ìgbà yìí rèé dára àwọn nǹkan sí ojúkọ́lá pé kódà nípìnlẹ̀ kan ọ̀rọ̀ ìṣọ̀bá ọ̀rọ̀ ìdìbò rèé iṣẹ́ òdàlù nínú àwọn nǹkan tó ti yé pé ìdìbò ó takò ẹ̀sìn gẹ́gẹ́ nípìnlẹ̀ pé òun ní àwọ̀mù ni fúnra rẹ̀ òun ni wí nígbà tí wọ́n bá nínú ìṣẹ̀lẹ̀ islam sábàjẹ̀gẹ́ dìbò láti fi yan olórí àwọn onímọ̀ǹdì àwọn alìhálí wọn àpò àwọn olùmọ̀ onímọ̀ǹdì nínú democracy sábàjẹ̀ dìbò àwọn onídìí gbogbo èèyàn kò sí ìrọ̀lẹ́ ìdìbò. Eléyìí tó jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kẹta eléyìí tó jẹ́ sí pé eléyìí rèé ojúkọ́lá yóò pé nǹkan tí ò da oná lọ́wọ́ ìdìbò yìí tó fún ara rẹ̀ gan nípìnlẹ̀ kéèké nǹkan tó da rárá nínú ìkùnmọ́. Bákan náà rèé adágúta sí iṣẹ́ ìlà àyèmọ́ ti òfin ọlọ́run ọba dájọ́ ibẹ̀ níbi ìdìbò tó pé àwọn ẹgbẹ́ ẹgbẹ́ lọ dìbò fún yìí tẹ ní kára dájọ́ pẹ̀lú òfin ọlọ́run ọba ni àríkàdá pẹ̀lú kàdé àtòfin ọlọ́run ọba kára dájọ́ pẹ̀lú kàdé àtòfin ọlọ́run ọba àbí adágúta sí iṣẹ́ ìlà. Bákan náà alìkìlábù àtàfọ́rùk àlùmọ̀ jẹ̀rí ìdìbò iná ń fa ìyapa àti káàbò tó yẹlẹ yẹlẹ nítorí pé ẹgbẹ́ onírú àtẹgbẹ́ aláta àtẹgbẹ́ onímọ́tò gbogbo àwọn ẹgbẹ́ yìí ìfẹ́ lo àwọn àmì tí ó ti gbẹ tó ti rìn láwùjọ wa yìí kọ́wọ́n ti pé ń dẹgbẹ́ wa jẹ́ àbí ẹgbẹ́ onírú ó láwọn èèyàn tiẹ̀ tó jẹ́ sí pé àwọn ọmọ campaign fún ọmọ ẹgbẹ́ onírú ni bẹ́ẹ̀ lọ́mọ ẹgbẹ́ aláta náà. Ṣé wá rí ọmọ ẹgbẹ́ onírú yẹn mùsùlùmí wà ńbẹ̀ nínú ọmọ ẹgbẹ́ aláta mùsùlùmí wà ńbẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ onírú àti ọmọ ẹgbẹ́ aláta àwọn ọba bá ara wọn sọ̀tà tó ọ̀pá ti lè fẹ́gbẹ́ wa àdẹ́kọ̀ọ́ ni mùsùlùmí wà ńbẹ̀ kódà ọmọ ìyá a ti rí ọmọ ìyá rí tó yẹ pé ọmọ ìyá àbúrò òun ni tọ́ọ̀jì ẹgbẹ́ onírú ẹ̀gbọ́n ni tọ́ọ̀jì ẹgbẹ́ aláta àbí àtẹnumọ́sọ lọ rí ni fábílì dàrú wàláì. Ọkọ ẹgbẹ́ onírú ìyàwó ẹgbẹ́ aláta ọmọ ẹgbẹ́ onírú bàbá ẹgbẹ́ aláta ẹgbẹ́ aláta bẹ́ẹ̀ ni àtàfọ́rúkú wà sí ìlà ni ó máa tẹ̀lé láàrin àwọn mùsùlùmí látara kìíní. Ṣé wá rí kódà ó débi wípé tàá ṣùgbọ́ ọmọ ìṣẹ̀lẹ̀ mẹ́ kódà ó débi pé ìpààyàn ọmọ ìṣẹ̀lẹ̀ mẹ́ ẹgbẹ́ ṣe fún ẹlọ́pẹ̀jú ìkan tí ẹgbẹ́ onírú bá padà lọ ní máì ìmẹ́túwálì tó bá padà lọ di ipò mú. Wọ́n wá fún àwọn èèyàn ní lóhùn gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún àwọn èèyàn ní lóhùn bẹ́ẹ̀ kò ṣe káàkiri àwọn ìṣẹ̀lẹ̀ lọ́wọ́. Àgbọ̀
àwọn ọmọ ẹgbẹ́ alátadà àwọn ọmọ ẹgbẹ́ alátàun àwọn ilé wa jẹ́ ànfàní àwọn àjọ ẹgbẹ́ rédíò pé orí tí nìgbẹ́ àwọn ọmọ nàìjíríà àti àṣẹ nínú rẹ o ìwọ tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ onírúurú ọba jẹ́ bẹ́ẹ̀ wọ́n lè fi àdá ń bẹ́ ọ ní ẹ̀tẹ̀ ìwádìí ò fún wa ni ṣé ọmọ ẹgbẹ́ onírúurú ni ó tọ́ àti pé wọ́n ní pa tìmọ̀ ń bá lọ o àbí kí ẹsẹ̀ lẹ́ni ṣọlá ẹgbẹ́ marúwá táwọn ọmọ ẹgbẹ́ onírúurú kẹ́ pẹ́ bú wọ́n fẹ́ fọ́ kàjà àwọn ọmọ ẹgbẹ́ onírúurú kẹ́ pẹ́ bú wọ́n fẹ́ pé kódà ló fẹ́ pé jẹ́ wọ́n ò ní kẹ́ lọ mú àwọn ẹgbẹ́ onírúurú wá ṣẹ́wá ní gbogbo àwọn tí a máa nu pátífátì àwọn ọmọ ẹgbẹ́ onírúurú wọ́n wà lọ sọ àwọn ẹgbẹ́ onírúurú ṣẹ́wá ní baba alága tóun jẹ́ bí alága táwọn jẹ́ bí ọ̀wọ́lé òun náà wọn ló ní ìgbà míì báwọn padà pàjọba báwọn náà padà pàjọba ìyapa ó tẹlẹ̀ ìsìláàbò tẹlẹ̀ àtàkàrúkò tẹlẹ̀ bákan náà àdìyẹ́rù tí wọ́n tàn náà kú tu àdàpọ́lá bí kìí márùn nínú àwọn kẹ́tẹ́ ọ̀rọ̀ ìtìkọ̀ bá ti dán òbí ga àdìyẹ́rù tí wọ́n tàn náà kú tu àdàpọ́lá bí kìí márùn kama tó ní kòkòrò kama bára wa tẹ̀lé àǹfààní pé ẹ̀wà la bẹ́ẹ̀ jẹ́ èmi ni mo bẹ́ẹ̀ jẹ́ èmi ni mo bẹ́ẹ̀ jẹ́ wàllá ìkò sínú sẹ̀ríà. òun ni hadith ọkùnrin bẹ́ẹ̀ kùmọ̀ wọn lẹ́ẹ̀kan sábà tàbí sọyìn ẹ̀yìn ni hadith àbí musa al-ashari kọ́lá ti kọ́ ju alẹ́ nílẹ̀ yìí sọlọ́lá sọlọ́m alẹ́ wàllá ti láàyè nígbà ní àmì kọ́lá àhùn rọ̀jùlẹ̀ ni yàrá sínúlá إنا لا نولي على هذا العمل أحدا فعله ولا أحدا حرص عليه. حديثي حديث أبو موسى الأشعري قل هو ولد النبي صلى الله عليه وسلم ملوكا أعطي عوام كون ملكا من عوام أنكم فقال أحد الرجلين من عوام كما جوالين يتواضع يا رسول الله في رجل نعلا أمرنا على بعض ما ولاك الله في وقت ألافة لوري كتبنا بعدك لك بلي الله ولي دجوان إسلامي tí wọ́n sábà ṣe káwọn ọmọdé gómìnà lùkà ṣáwọn ọmọdé ayé àwọn náà lè ṣe àjẹ náà tómi lájọba àti gbẹ́jú àjẹ náà tómi náà ni láti jọba àti gbẹ́jú èmi ọmọ láyé àjẹ náà tómi ẹ dábọ̀ kò ní wáyé káwọn nǹkan ní ìgbọ́ láti jọ èyí ọ̀láyé lájọba àti gbẹ́jú àjẹ náà tómi àtọ́nà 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 وقال الآخر إلا كي جواب إيه هنا مثل ذلك هنا صورنا طلع صيده فقال أنا إن تدري جوا لا نولي على هذا الأمل أو كين ينكك كما تدري يا لمري أحدا تعلم بكم ما تلي تلاي أوتوماتيك ديسكواليفيكيشن تو ما تلي لا بوتا والله يوشي أوتوا ديسكواليفايد نو نريا أوانا نوا تدري يا ديسكواليفايد وين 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 تكمل àwọn ní ìwé ẹsẹ̀ haramu nípìnlẹ̀ ṣẹ́rí àtọ́páwọn ẹ̀yẹ ẹ̀ disqualify wọn àwọn nígbà rẹ̀ àwọn disqualify automatically ṣẹ́rí àti sọ́ọ̀bù wọn. wọ́n lọ tẹ̀ka fún wọn. kódà wà lá àhàdà àìsàn àlẹ́ yìí ẹni bọ́dì tó bá tó tó kòkó kódà kò lẹ bóńtà àṣàrí fẹ́ lọ́bì lọ́kòkó. ọ̀rọ̀ ẹ̀jú mọ̀ pa kíní yìí o. ọ̀rọ̀ bákan náà orí ìlẹ̀rí musa ibùkọ́rì nínú hadith of the rahman bin samra kí ló sọ ó ní kọ́lá ní ọ̀sùn ní wọ́n ní sọ̀rọ̀lá ọ̀sẹ̀rà àrẹ́ tuntun yìí yá àjà rahman mo pèrè àjà rahman ìnà samra ìyá àjà rahman ní samra láàṣẹ àrí ìmọ̀ràn má bèrè fún ìjà àdárí fa inú ẹ̀bí ìtara ẹ̀ mọ̀sálà torí pété bá fún ọ nígbà tó béèrè fún kí n ṣe ìlera ọlọ́run bá da ọ̀dà ni ọlọ́run yóò fún ọ lọ́wọ́ a fẹ́ sọ pé à ń pè mí ni hadith yìí ló ń pa pé ní ọ sórí àwọn tá a ń yẹ̀ lórí rè àwọn tó ń bèrè fún ni ọlọ́run ti dáadáa ọlọ́run yóò fún ọ lọ́wọ́ fẹ́ inú ẹ̀bí ìtara ẹ̀ mọ̀sálà tí kí n ṣe ìlera wà inú ẹ̀bí ìtara ẹ̀ lẹ́yìn mọ̀sálà tí wà ń ta ìlera ṣùgbọ́n tá a bá fún ọ láì ṣe kó انتشار الظن السيء والتجسد والتحري والتبادل والكذب في المجتمع. إنه كثير جدو ثمان بي أولي بي كما فكا كري إرون بابون جلاوا أولو جولي كلي لكا إنه يجي في كلي كا أما تاوان ما أولي جلا كلي كبا أنا دوني كتو تيو قولي كامتين لكي تيو
ìdítàrù zọ́n ní sẹ́yìn wàtàjá tù kálọ̀ wájú ara wa wípé ọmọ kẹ́ẹ̀kẹ́ wú yẹn ọmọ yẹn èyí tó máa ṣe tó máa lọ́rí bá sọ́dọ̀ yìí pé ọmọ òkè òyì ní o nígbà tó bẹ́ sí ìbò láyé sọ́kọ́ wákà rẹ̀ gáà kò lè jẹ́ gà ọmọ òkè yóò máa jẹ kí nínú àlóyìn lọ́rí báyìí àtẹ̀jẹ́ tù kí ló ti ṣe rí náà tó ti ṣàwárí tó ti ṣe irú nǹkan tó máa bí nìyẹn àtẹ̀jẹ́ tù wàtà á tù ká máa ṣe kèé ta ara wa wípé láyé tó ti wájú bẹ̀ ó nìkan ní síníkan àti bàbá tó tọ́mọ àmọ̀ àti bàbá ọmọ tó tọ́mọ kèé ta náà ni àbí àwọn abirà wa pé tẹ̀sí ẹ̀mí jẹ́ kíníkà yẹn ọmọ yẹn tẹ̀sí wá ṣe kíníkà jù wàláì agbọ́dọ̀ agbọ́dọ̀ lé wọlé lọ́sẹ̀ yìí ni kíníkà yà pdp ẹ̀rọ ọba pdp agbọ́dọ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀ ni àtàkàtù dípò bá tún débẹ̀ kẹrí níjọba ìṣẹ̀lẹ̀ nìyẹn kẹrí àwọn tí pátì tó wìn dájọ́ tí pátì ìjọba ti wìn nígbà tí wọ́n nígbà wọ́n ti di ọpọ̀jìjà ọ̀pọ̀ yìí kàn ní pátì tí wọ́n máa takò ìjọba tí kódà fún ọba kódà bí ìjọba yẹn bá ń ṣe ọba ń ṣe bíríìjì wọ́n ní wọ́n jẹ́ kótó ni ẹ lọ mẹ́ta lọ sí kótó fún ẹgbẹ́ o ẹ lọ kó sí kótó níyún àbí bíríìjì báwọn tọ̀wọ́ bá ń yọ́ náà wọ́n ní àwọn kòtòkòtòkòtò ẹ̀jẹ̀ rẹ̀ náà kò sí tó gbé róòlù ọ̀pọ̀síkẹ̀ ni pé kó máa ba ìjọba tó wà existing government kọ́ máa bàjẹ́ kó dà nígbà tí incoming election ẹ̀ẹ́dín lè dìbò fún wọn mọ́ bẹ́ẹ̀ àwọn ìjọba wa ní ti yín o kiri kan wọ́n kẹ́ láwọn fáìtì corruption ni o ọmọ yín náà ni wọ́n ń fáìtì àwọn èèyàn wọn díndín àwọn tó corrupt inú wọn kí wọn gbogbo náà wọn ń tẹ̀yìn ọmọba káàkiri wọ̀tàbáwò wọ̀tà ká máa bínú ara ẹni ìbínú ara ẹni láàrin pátì kẹ́síkèjì bákan náà jáde ká máa parọ́ mọ́ra wa bàbá yẹn ti kú sínú london bàbá yẹn ọ̀hún pọ̀ ní nàìjíríà tó padà tó kú president ní kò lè délé mọ́ bàbá tó lè tẹ́wọ́n ní wọ́n ní wọ́n ní bàbá kọ́ lóde òun pọ̀ o gbọ́ sí ẹ̀mẹ́ gbé báwọn bàbá ti kú sínú bàbá wọn ló kú sí london kúkú ní àwọn nǹkan yẹn ká máa parọ́ káàkiri àwùjọ gbogbo àná yìí pé tọ́ba ní olóṣèlú èèyàn láyé jẹ́mínítì olóṣèlú lẹ́tọ́ bá mọ̀ọ́rọ́ pa olóṣèlú mà ní ìpẹ́ iṣẹ́ òkúrọ́ ni àbí tó yẹ ìdú yóò pè ní gbogbo yín tẹ̀síwájú náà wàtàmọ́lù ìbí báàkì kí ọmọ yín ra yẹn pé àwa la lè ṣe àjẹfọ ni kò sẹ́ni tí ó fẹ́ dìbò láyé tí ó ń sọ pé àwa làwọn lè ṣe tẹ̀síwájú náà tó máa fara ẹ̀ mọ́ wàtàmọ́lù ìbí báàkì káma kódà kárí yàn lálábùrú báyìí nítorí pé pátì wa ni tóun dá ní pátì wọn fàkalẹ̀ òun náà láwọn èèyàn bẹ́ẹ̀ ń dáadáa ni táwọn ẹgbẹ́ sì mọ̀ lálábùrú ni nítorí àsìkò mọ̀nàdáàtú amúrí àhàlà nínú nǹkan tí àwọn nǹkan yìí máa ń jẹ ni pé ìdìbò bá ìdìbò nínú àwọn yẹn gẹ́gẹ́ dẹmọ́kírẹ́sì o gbogbo wọn tọ́wọ́ bá ti lè dìbò òun ṣe ipa àbúrò ti fẹ́ gba ìjọba lọ́wọ́ existing government ni àbí mọ̀nàdáàtú amúrí àhàlà eléyìí ta ko sẹ̀ríà bayani rasul allah sallallahu alaihi wasallam ala sabri wa ta'ati fi al-asri wal yusri nam wal manjati wal makri wa an la nunzi al amru ahla illa an taru minhum kufran mawahan innakum la mawdi burhan hadith wa ibad ibn samit radi allah anhu hadith qiya ya ka do bayti qobati tahrimul tahrimul wasaili àrọ́múni ìdẹ́rì yìí ni kéde àrọ́múni láti yìí kí ẹ máa ní ìwúlú ìlú kì máa fi jọ́ kọ́lá àwọn èèyàn rú láwùjọ yìí ẹjọ́ tó yọ ọlọ́ọ̀ba ẹ̀dàkùn bẹ́ẹ̀ bá máa dàrú kọ́ máa pé ọlọ́ọ̀ba lè kẹ́lá máa wọn yọ́n yàrá kẹjọ́ máa tó o ẹ̀yẹ́ máa dàrú lọ káàmà tó bọ̀ kí wọ́n gbogbo àwọn sábà yìí jà ń kẹ́rù ni àwọn òde kíyà gbogbo àwọn tà ọmọ yẹn ti kọ lẹ́kọ̀ọ́ ta lọ mọ́ tọ́ kọ lẹ́kọ̀ọ́ ẹ̀rọ yẹn ti kọ lẹ́kọ̀ọ́ gbogbo àwọn tà ní dáàdì yẹn kò ti yàn ra wa wọn láìpọ̀ ra wa ìyẹn ò lè ní káàmà lọ́sọ̀ òdodo àlejò ẹ kórìkúrúkú báwọn tó fẹ́ gbọ́ àwọn náà ní hapu wàkẹ́fà àkọ́ọ̀bù báwọn lè ní oṣù máa bẹ̀rù dá sí pépè tún ní ọlọ́ba wọ́n láti ẹ̀kọ́ fún náà ẹ̀dẹ́kùn tuntun kún lẹ́bi ńlá àdébí báyìí lọ́sọ̀rọ̀ sẹ́yìn òdì bẹ̀rù bẹ́ẹ̀ nígbà pẹ̀lú ọlọ́run ọba ẹ̀yin ò bẹ̀rù bẹ́ẹ̀ nígbà kúndọ̀ ẹ̀rù lọ́dẹ́ wá tòun lónìí wọ́n máa dẹ́rù gbogbo àwọn ọ̀sẹ̀ bá ní ẹ̀ tètè kó jáde wàláì gbogbo ẹ̀ lè ti mẹ́lẹ́dúrà ẹ̀ lè tẹ̀ lágbára bí
lẹ́yìn bá ń gẹ́gẹ́ ló jẹ́ wàhálà yìí kájí là dáadáa. Wàhálà ìmọ̀ bọ́ra búra. Ṣẹ́yìn ní ẹ̀yàn tó jáde ọlọ́run ìyá tó kò wá ní oṣù pé. Ṣé ní nǹkan ní ti jẹ́ báyìí níwájú náà yìí ṣe kékeré náà? Ṣé kàmá kúrò ní tèmi bá mú ni? Ọlọ́run ọmọ iye kúrò ní ti hà. Ṣẹ́gbẹ́ àwọn ìwà yá. Ọlọ́run àwọn ìlú tèmi là tẹ̀wọ̀n ṣé kàlí bá ní tẹ̀wọ̀n ẹ̀wọ̀n ń bẹ́ẹ̀ mú sí ni. Àbúfẹ́ jì mú kọ́lọ́kọ́ bá ọ̀sà lẹ́kún dáadáa rẹ̀ wọ́n tẹ̀wọ̀n wọ́n jáde. Àbúfẹ́ jì ní ìṣẹ́wá ìbí ọmọlú wàtá àbú ní àyàbá. Wàlá ẹ̀ fọ́nfẹ́ àbúfẹ́ jì bá tuntun bẹ́ẹ̀ ẹ̀rí sáwọn àti bá ọlọ́run ọlọ́run ọjà bọ́ọ̀lù méjì ẹ̀rọ ò jẹ́ lè dárúkọ òun dábọ̀ pé ẹ̀pẹ́ àdáìjì ìbọn ni ó ṣe ní fún gbajúmọ̀ àbá tún ṣe ní lẹ́jọ́ ọjọ́ sọ́lẹ̀ gbogbo ń pọ́nlá rẹ̀ dáìjì òun dá. Ẹ lágbára kẹta lẹ́yìn rẹ̀ lẹ́yìn agbára kájú rẹ̀ mọ́lẹ́ agbára ti parí tó kù àdẹ́gbọ́ ni wàláì èyí láyé tí ẹ̀ ń tọ́ sí àwọn aláyé tí wọ́n ṣe sí wa oṣù ẹni ìfọ̀rẹ́ tó láìpẹ́ ó sọ yẹn kò láì fara kẹra èwo ní kíní kan ọmọ yẹn ń kọ́ lẹ́kọ̀ọ́ ìgbà òun ti la bá débẹ̀ yẹn ẹ lọ́dọ̀ ọmọ yẹn tó gbé ìyẹ̀wò náà ẹ máa mú sí wa káwọn náà máa mú sí wa wà náà kò ní kí ká máa fi ọlọ́pàá àbí kóòtù fẹ́dẹ́rù ba rẹ ni àwọn aláì ṣùgbọ́n ní nǹkan tí ẹ kódà gbogbo àwọn ènìyàn tí mo sọ ìmọ̀ rọ́ọ̀ṣì ẹ̀mí wà láì mọ̀ fọ́nà àbá kódà ṣe ó rọ̀ yìí bẹ́ẹ̀ bá fún mi ní kẹ́rin àwọn àsìkò tó ṣùgbọ́n kódà ẹ̀ṣẹ́ àlọ́ gbogbo àwọn ènìyàn báyìí rèé olùdí àwọn lẹ́tọ̀ọ̀sì ó wọ̀ àwọn tó màmí màmí tí mo bá fẹ́ yẹn tú ọ̀rọ̀ tí wọ́n kàn wà nínú àwọn lẹ́tọ̀ọ̀sì bá máa ń wáyé tí yẹn kàn fún mi láti gòtò fún mọ̀ mọ́rọ̀ jẹ wọ́n ní bá fẹ́ yẹn tú ọ̀rọ̀ yìí dá sí yẹn tú ọ̀rọ̀ yìí kí n bá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan yìí ẹ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan yìí ṣe mo mú gbogbo kíní burúkú yẹn pátápátá mo mú gbogbo ẹ̀ yẹn ń yẹ jẹjẹrẹ àgbọta ti ẹwà yìí àsìkò tó àsìkò yìí gẹgẹ tó ṣe gbogbo ọmọ kọkọ lọmọ lásìkò rẹ kẹta ti pọta wáyé àsìkò tó ọmọ ṣe káàkiri náà ni tọba ti yáǹkà kò jẹ ti yáǹkì ẹ ti máa gbọ gbogbo gbùgbùgbù káàkiri yìí nìkan àwọn ẹgbẹ ti nìkan wọn ti di primary wọn padà ti secondary wọn padà ti tertiary. Owúrọ̀ àwọn ẹgbẹ́ ẹlọ́dà wọn ní ẹbí ṣe ṣe ó wá di pé àwọn kristian ní sùn àbíkáwá náà tó àwọn kristian bá yín mú àbíká yín mú sẹlẹbi sọgbọn sọgbọn pé dàtàkìtàbí ẹ ń lè sẹlẹbi ẹgbẹ nígbà lọsọgbọn kò sí lọ ní ìṣẹlẹ kíkì wọn ti máa rí yìí hàtí àdájọ kọlu ní ìwọ gbọgbẹ ńlá dákọ dúró màtàlá bá a di fún ẹni lọwọ nínú. Ṣùgbọ́n bàbá kò sànú wa ṣùgbọ́n bàbá kò jákun kó bá wa tún àwọn èèyàn ṣe àwọn tí ń pèpè yìí àtàwọn tí ń pèlè wọn náà ọlọ́run tó pàṣẹ ọlọ́run wa tó tún láti ẹgbẹ́ tó wá tó tún wá ìwọlé fún àìsàn ìlú tó ń lọ sí ọjọ́ tó bá wà ní kàlùmọ́ ọ̀gbìn ọ̀gbìn. Ààrùn ìgbà ní orí WhatsApp, ẹni tí wọ́n dárúkọ nọ́mbà tí a ti lọ́pọ̀ yìí. Ẹ bá lọ sẹ́bẹ̀ ẹ̀ fóònù ọkọ̀.